Nobody influenced me. But she grew up. Says Noah. That was street go. It's not the things they do nowadays. I'm street pastor. Everything dating me. Why we pay? But tí orin bá ń lọ, spirit mi tó bá ṣe wá, ó máa ń flow pẹ̀lú ẹ̀. Tó bá dásìkò ìsọjí, kò ní nǹkan sọ fún church. Mo ní evidence àwọn èèyàn tájọ́ lọ church wà láyé wọn ti kú. Ní says tí mo wà lọ́la ọlọ́kùn gbà yẹn. Gbogbo church tó wá ti di kó ti dàsìkò ìsọjí fúnra lọ́wọ́ páàkì chair. Fúnra wọn says ní ọ̀. I'm a packet, or I'm going I want to be restricted. I don't want anybody to restrict me to a boss. I don't want anybody to give me respect. Oh, but a way, oh, but a mouth way. And come baby, you know, naturally, Latin, know me. And once of me, pay me, but oh, else, but you want it doesn't work with me. So just because I hate to be boxing to a corner, we should sort of come back in the gospel artist till tomorrow. I don't like anybody calling me gospel artist. You can't tell me in the motto. Wá bẹ̀rẹ̀ sí ní gbé ṣe pé bó like àwọn SU yẹn o máa ń sọ tó bá ń wò mí kọ́ máa mi like àwọn SU ni mo mí àwọn tó jẹ́ pé mi like wọn gan tí bá tẹ̀sí kọ́kọ́ rí wọn mo máa kọ́kọ́ rí pé àwọn inú wọn máa ṣó fún ìwòpẹ́ tó bá náà fẹ́ kọ́ gospel ó gbọ́dọ̀ kún fún ẹ̀mí mọ́ to an extent whereby the way you speak the way you dress must reflect in you the way you mingle with people just because you call yourself a Christian kò ṣe pé olóyè kì í kan ṣùgbọ́n kí àwọn ará ilé ẹ̀ SU làwọn tó máa condemn weak wọ́n máa condemn kò tiẹ̀ ṣe orílẹ̀ for whatever reason àwọn ló jẹ́ pé wọn ní lóyè rìn bí wọn lè gbọ́dọ̀ ordinary white man lip gloss ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ SU. wọ́n ní tọ́ bí nínú ìjọba àwọn olè gbàgbọ́. tọ́ wọn they tend to be defiant when it comes to the Christianity itself. I seen a couple of wọ́n máa ń jọ wọn líle. bẹ́ẹ̀ wọ́n ti rí syphilis tẹ́yìn òrí ta. bẹ́ẹ̀ náà sọ ẹlẹ́rẹ̀ wa. Ìtì dáhùn kan tó bẹ̀rẹ̀ nípa yẹn. ẹlẹ́rìí fẹ́ ẹlẹ́rẹ̀ wa. then wọ́n máa ń wà àwọn fídíòs mi. Mo sọ pé mo ní mo rẹwà ẹ ṣáà ríran. ẹ ti lẹ ẹrẹwà. Lo ṣáà ríran. Mo ti sọ lẹ́ẹ̀kan náà mo lẹ ẹrẹwà. Mo lẹ ẹrẹwà kò ṣe pé ẹ ní. Do I have to be a Muslim before I know it's making sense? You have to be an herbalist or a traditionalist before I know wípé lóòótọ́ làwọn náà yóò ṣàtàwà sí i. Bíbélì sọ pé Jésù ni ó lè kó wá láti wá pa òfin àwọn òbí ìlú kó ṣe láti ṣe òkú ṣe ọ̀rọ̀ gírígírí yẹn ló fẹ́ fẹ́ kó ṣe. People are not ready to listen. And one thing I want to tell the Christians, who they should content in the Israeli, stop saying other religion of being wípé ẹ̀ṣẹ̀ ni. You know that John 14:6 says, I'm the way, the truth, and the life. No man comes unto the Father but by me. But in this room, kí ni evidence with oh my God. Àwọn Christian wọn ní problem kan gbogbo ẹ̀sìn ẹlẹ́ṣẹ̀ṣẹ̀ fún especially ẹ̀sìn ṣẹṣẹ ẹ̀sìn wa ní àdébá. Who told you pé ẹ̀sìn kí ló máa ń kó ọmọ àgbẹ̀lẹ̀ ẹ̀sìn àjèjì tí gbogbo ní àjèjì wọ́n wá nígbà tí Jésù fẹ́ wọn àwọn èèyàn kan sọ ní ìbéèrè ó ní ìgbàgbọ́ rẹ̀ wọn dáadáa. Jesus asked 4 languages that he always uses whenever he want to heal people. Asọ́kẹ́lẹ́ àti ìmọ̀ lára dá. Ó sọ fún àwọn ọ̀gbẹ́ àkèké rẹ̀ tí ó sì máa ń rìn. Àwọn pásítọ̀ ní lóòótọ́ àti lójú. I love oníṣẹ̀ṣẹ̀. I love Omifa, I love Afa, I love Motima Lomeka, I love Ẹran Lomeka. Àìmọye, a lè ti wà láwùjọ tí wọ́n mú ohun mi tó ń fi ọ̀la, babaláwo ló wá lábì lóhùn. Wọ́n béèrè náà. Babaláwo ló wá lábì lóhùn náà, ní ilé gbàgbé, that was 10 years ago. Ẹni tó ń fi lóhùn náà kò jẹ́ ìyàwó lórí ẹgbẹ́ mi náà, ẹni tó ń gbé lóhùn jẹ́ tó ń gbé lórí ẹ̀rọ kò lọ fà. I respect you people's religion. Àtàfà àti babaláwo tó bá dọ́dọ̀ àfà tó bá ṣọ́ọ̀tù lọ́wọ́ àfà kí ló ṣe fún ìkòkò ẹgbẹ́ fún mi kí n mú nígbà tí mo ti gbọ́n sìn bàbá sọ wípé ẹ̀kan lé ọgbọ́n àfà kí ló ṣẹlẹ̀ tẹ́tẹ̀lẹ̀ mo kà sẹ́ṣẹ̀ kí lẹ́yìn ló ẹ̀dà fún mi káà náà dàjẹ́ àkàsámù náà sọ mi àṣẹ kí ni àmú ẹ bá gbẹ fúlẹ̀ gbẹ yẹn ọba tó ṣẹlẹ̀ play mo gbọ́ tó wá pọ̀ ní last year because I like to read this like mo kàn ń jókòó wọn lójú mi rẹ̀ ṣáà wọn á kẹ́kọ̀ọ́ ìgbà yẹn. They use láti jọ. Kí ló ti àgbọ̀yé màmá lọ́wọ́ ti náà ọ̀tọ́ mi níbi ìdíje láti dàgbára mi. Àwọn òde kan tà máa gba babaláwo ìlú ẹ̀ máa láìkì ní àwọn àfáà ìlú ẹ̀ máa láìkì ní. Ìdẹ́sì tó máa sọ ní wípé gba ọṣẹ yìí kò máa lò. Bákan ti dé ní ṣòfò àti wọn kọ́ṣẹ́ fọ́fọ́.
ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí lórí ètò Mic Uncensored láti ìkànnì Mic Uncensored Television. Gẹ́gẹ́ bí ìṣe wa, mo ti mú àlejò pàtàkì wá sí ojú ìwòran yín ní ọ̀sẹ̀ yìí. Olórin ni àlejò tí mo mú wá. Obìnrin olórin gbajúgbajà ni àlejò tí mo mú wá sí orí ètò ìkànnì Mic Uncensored lọ́sẹ̀ yìí. Ta ni mò ń perí? Àwọn náà ni arábìnrin Abímbọ́lá Ọmọ́yẹmí. Now, kí ni àwọn olórin wo gan tó jẹ́ àwọn olórin tí wọ́n ti lórúkọ? Ó máa lọ́rọ̀ nǹkan tó máa influence me because ara àwọn obìnrin tó ń kọrin tẹ́lẹ̀ aláwọn tó ń kọ wákà like Alájà Sàláwà Àbẹ̀ní, Alájà Bàtílì Àlàkẹ́. So now the question is why juju? Bóyá àwọn Sànní Adé Àbóbè àwọn olórin influence ni ẹ̀sọ́ wò pé irú ìgbà ìfẹ́ máa kọ. The question influence, I'm going to, like I said, nobody influenced me. But as I grew up, says in the that was street go. It's not the things they do nowadays. I'm street pastor. Everything we did see me. I was street go because they can TV. I won't go. The only reason I'm go by stereo in that one in the Bola and so that's what they pay more money. My Bola come. They are the token. Ojo Ade Shola wrote to me. Àwọn ẹ̀dá kan ẹgbàá mi hàn dáadé ọ̀nà ṣe mọ́ ọ̀nà. So there should be nothing that will influence me to even say because I'm daddy, by another man. But something I realized is whenever I'm in the church, somebody said that's a call about Korean. Like I said, it's not even my father's church anymore. Because I think that, I think daddy, I think law school, I think law, I think they. So everybody just only pay okay, we have law school in Dubai, I realized that if we become a notice, pastor church will notice the about saying about one man care in the church. So you become a care man, but can you call on job of says does not permit that till tomorrow. Yeah. I don't know if they have changed now. I don't know. So says the streets gone by ẹ̀ṣẹ̀ mi. Fún àwọn tó bá mọ̀ nǹkan tí mo sọ ó ṣe ìgbà tí mo gbé tí wá di. So but they now realize that gbogbo nǹkan tó mọ ìlú kan ọ̀yàtọ̀. Wọ́n tún gba rẹ̀ ó tún kí iye ìwé ló ń jó báyẹn. Ọlọ́láyé mo bá rẹ̀ dé mákìyàn àtúwàtí lọ mákìyàn. Bá tuntun ṣe yẹn. Wọ́n rí wípé ìgbà tí ewé bá ń lọ spirit mi tó bá ṣe wá ó máa ń flow pẹ̀lú ẹ̀. Tó bá dàsìkò ìsọjí kò ní kan sọ fún church. Mo ní evidence àwọn èèyàn tájọ́ church wà láyé wọn tí kù. Ní sèse tí mo wà lọ́la ọlọ́kùnrin báyẹn gbogbo church tó bá ti di kó ti dàsìkò sọ ní fúnra lọ́wọ́ páàkì jẹ́ fúnra wọn sèse ní wọn máa páàkì tọ́rọ́ mọ̀ pé ti bá wọlé mi ẹ̀tàn gbogbo máa forí gbára àwọn ìdàbà bẹ̀rẹ̀. So I think that spirit will just direct me according to the atmosphere of the events. Okay. That atmosphere there were atmosphere to galere ma fún yín títí di ọ̀la. What the atmosphere there were jẹ̀lẹ̀kẹ́ máa kọrin kí kan àwọn èèyàn tó máa ní gospel ní kọ́ni kẹ́kọ̀ọ́ church ẹ̀gbọ́n yín ló pa. So whatever they want me to do, I do it. So that is how I discover myself. Not really, I never train myself to do that. I just realized whenever I'm in church, I call ìdàmẹ́wàá tó bá ti dàsìkò ìdàmẹ́wàá, máa kọ ilé ìwà dàsìkò ilé. So people fẹ́ ṣe chair láti stop mi tó ń gbà ẹ̀ kò rí tètè work. Nígbà tó bá yá, làwọn náà wá láìkí ẹ̀ pé bóyá ìbúra ní kété kó kọrin ọpẹ́. Àwọn náà wọ́n ṣáà ìbúra ní kó kọrin ọpẹ́ kó ṣe máa ń kọ́ yín yàtọ̀ ní bó ṣe máa ń ṣe tí náà máa ń dùn. So bí mo ṣe mọ̀ kò jújì ló jẹ́ ní ẹ̀mọ̀ yàtọ̀ ẹ̀. Bá ti dé chọ́ọ̀chì tẹ́nibọ̀dì bá ti máa ń ná mi lówó nígbà bí a lọ concert àbí nǹkan kan. Àwọn concert ṣẹlẹ̀ ló wá jẹ́ kí n máa láìkí orin tàbá ń pè ní jújì lé mi. Nígbà yẹn tó bá ti wá ná wa lówó àwọn fúnra máa ti máa sọ fún wa wípé àwọn báyìí ní kẹ̀kì àwa wà flexible fún mi. So that's getting kákíyàn. I think that was how I developed myself láti máa kọrin láti kíyàn because I think àwọn oníjújú láti fújì náà ló fi lélẹ̀ kẹ̀kẹ́ máa kíyàn. Gospel does not àwọn àpàlà náà bẹ̀rẹ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn àpàlà yẹn àwọn wẹ́rẹ́. So then mo fi wá ní mentality wípé this is what I really love doing, this is what I want to do, this is what I love doing. There are some things that gives me joy when I'm doing it. So at least pàtó pé oníjújú onígospel gbọdọ̀ kí èèyàn lẹ́yìn Ọlọ́run ló gbọdọ̀ máa kí. Nígbà yẹn kí ni ló wá ṣe mí nígbà tí mo fi wá wò wípé assistant sọ wípé jùjú ó bá because nígbà yẹn àwọn goman wọ́n ṣì múlẹ̀ ní ọdún tí mo sọ yìí. I'm talking about maybe I said 23 years ago èmi bẹ̀rẹ̀ officially tí mo gbowó but before then láti lọ concert káàkiri táwọn máa bẹ̀rẹ̀ pé ẹ̀fọ́ aná sí postcard before then
So tí máa sọ pé before them sort of 25-26 years ago. Okay. So àwọn gbọ́mà ṣì strict àwọn fúnma fíìmà nàbí kí ló ń pa àwọn fúnjì fúnma àwọn náà ṣì strict wọ́n ṣì máa ń ka gbogbo nǹkan sígbà ẹ̀. So wọ́n á wò pé no, I don't want to be restricted. I don't want anybody to restrict me to the bus. I don't want anybody to give me rules pé o gbọ́dọ̀ wọ eléyìí o gbọ́dọ̀ má wọ eléyìí. Nǹkan gbé mi nínú naturally láti inú mi. Èèyàn wá sọ fún mi pé mi gbọ́dọ̀ pour house bó ṣe wá ẹ̀ rárá, it doesn't work with me. So just because I hate to be boxed into a corner, mo ṣe sọ pé come back with the gospel artist. Till tomorrow, I don't like anybody calling me gospel artist. Because I still have that mentality that if you call yourself a gospel artist, you don't go to events and be pressing people. Gospel men, in rare ló ń jẹ́ gospel, lọ́dọ̀ tèmi. I don't call them anybody, but they don't really like me whenever I say that. And I always tell them that this is my own belief. And I know, I'm not regretting anything. So the word that I know means, I want to clarify it to people. I don't know which láti pẹ̀lú àwọn gospel artists. Ká máa kọ́ ní club, ká máa kọ́ ní lounge, bó ṣe ń kọ́ nísìn. Ká máa lo àṣà ayé, ká wá pé nǹkan tó trend lélẹ́yìí gangan. Àtẹ́kẹ́ mi náà ní fíù sẹ̀, ká wá pè ní gospel, ká máa háì lọ́dà wípé in the presence of God, the experience of joy. Wọ́n á gbé mi tí mo pè gospel máa wà láyé. Ó máa rí bó ṣe rí sí. Ó máa rí bó ṣe rí, everybody can still do gospel. Pé o lè kọ gospel kò múra báyìí lọ orí stage. Ṣé orun ẹlẹ́gbọ̀n èṣì kò lè wọ jeans. Kò lè go stage, kò lè máa ṣe dé àwọn Jésù kọ́ I would have said, you know, gospel. But then the rules were too much. Limit. No, yes, I hate to be limited till tomorrow. Tomorrow, if we are any space, I'll be anywhere, I won't limit me, but just leave. So, because one one in me, or back on my limit me. I'm going to fear you, Grammy. But she won't allow to come here. But then she. So that is why I don't like being called gospel artist, because I feel gospel, Matthew 28:18, that's where the word gospel comes out. When they go into the word, and lost in the boye, Kiama wasu in Yes, Malia me ko jade pe ni oruko ti baba ti omo ati emi mo ikiri ko kan. That is where the word gospel came out. So when people now worry wípé àtẹni tó lẹ́mìí mọ́ àtẹni tí kò ní because lẹ́yìn ìgbà tí Jésù wá tó sọ pé èmi ò sì ṣe kíní kan sára èèyàn gbogbo èmi ò sì ṣe gbà tó dẹ̀ ṣe tó padà lọ tó kú I said Matthew 28:18 bí ó ṣe wá sọ pé lọ sí gbogbo ayé nígbà tó ti kú tó ti jíǹde. So àwọn tó wá bálẹ̀ tó lọ bá rí yàrá òkè ló sọ̀rọ̀ ẹ̀ fún ẹ lọ sí gbogbo ayé ẹ lọ máa wà sí ìrere pé Jésù ní kí lẹ́kọ̀ọ́ kan. So I feel pé tó bá náà fẹ́ kọ́ gospel ó gbọ́dọ̀ confirm me more to an extent whereby the way you speak, the way you dress must reflect in you, the way you mingle with people. Just because you call yourself a Christian, ó ṣe pé olóyè rìn kìí kan ṣùgbọ́n ó kí àwọn ará ilé ẹ̀ èèyàn kan tẹ̀ wọ́n lẹ̀ nínú mọ́tò ó wá gbẹ́rẹ̀ sí ní gbèsè pé mo like àwọn SU yẹn mo máa ń sọ tó bá ń wó mi kọ́ máa mi like àwọn SU ni mo mí àwọn tó jẹ́ pé mi like wọn gan tí bá tẹ̀sí kọ́kọ́ rí wọn mo máa kọ́kọ́ rí pé àwọn inú wọn máa ṣó torí half of SU tí mo ti bá pàdé not half like 100 when I say SU kò ṣe àwọn tó gba SU SU làwọn tó máa condemn weak wọ́n máa condemn kò tiẹ̀ ṣe orílẹ̀ for whatever reason àwọn ló jẹ́ pé wọn nílò yẹn rìn bí wọn lè gbọ́dọ̀ ordinary white man lip gloss ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ SU so I want to clarify it ní ìsọ̀bá àwọn tó gba Jésù àwọn tó jẹ́ pé tó bá rẹ̀ tó lo yẹn rìn ẹ̀ṣẹ̀ ni tó bá ti rí ẹni tó ti ṣe kíní báyìí wọ́n ti kọ́kọ́ sá fún ọ̀rẹ́dì ẹlẹ́ṣẹ̀ ni wọ́n lè bá wọn jẹ́ kó wọ́n lè bá wọn jẹ́ they condemn everything they believe we make them look older than their age look haggard look very dirty wọ́n máa dá aṣọ bolẹ̀ aṣọ tó yẹ kí àwa mẹ́ta pín káàbọ̀ kéèyàn kan ràn lọ́gbọ̀n ní ìyẹn lọ́nà ìjọba ọ̀run wọn. ṣé kí n dá láti. ẹ lè wọlé ẹ sọ̀rọ̀. ẹ sọ́dọ̀ pé ní ìsìn ìpàṣẹmọ̀ sí àwọn tẹ́ ẹ describe yìí wọ́n súnmọ́ àwọn ìjọ kan like the mountain of fire. àwọn deeper life. deeper life. àwọn ṣì wà ní CAC wa. CAC àwọn kan náà rí jíìn náà. so àwọn kan náà mo fẹ́ máa kà náà nígbà tí wọ́n sọ̀rọ̀ kò ṣọ̀rọ̀ church. so now irú àwọn tẹ́yìn fẹ́ bí Christian àwọn tẹ́yìn bí Christian bá sí. tí mo ṣe ń sin ọ̀rọ̀ àpáàdì mo lọ automatically. ṣé you believe bẹ́ẹ̀. èmi ọ ẹ bọ́n mo sọ lẹ́kọ̀ọ́ whatever you or every other person watching me believe it is their problem. How I see myself is my problem. So èmi ò kí n kí ẹ̀kọ́ tẹ́ àwọn ọba rò pa mi. A ní ìmọ̀ tọ́lọ́gbọ̀ Bible says something. Ó ní bí kò bá ti sí ìdáni ní ẹ̀bí ní ọkàn mi. Ìsinmi ló gbọ́ làwọn. So tí máa gbọ́ yé sí gẹ́gẹ́ bí Christian tó gbọ́ àgbọ́yé Bible, you prefer to go to a church like Christ Apostolic. No, I don't even like going to church anymore.
Why? But if I want to go to church, Mo fẹ́ béèrè lẹ́ẹ̀kan pé kí ló fà á? Kí ló ṣe ìpín àárín? there is nowhere in the Bible that is compulsory that we must be attending church regularly. Nǹkan ẹ̀kan tó máa kó tì láyé wọn náà ni pé ẹ má ṣe kọ̀péjọpọ̀ ara yín lẹ̀, ẹ má ṣe kọ̀péjọpọ̀ ara yín lẹ̀. Nígbà tó wá ní ẹ má ṣe kọ̀péjọpọ̀ ara yín lẹ̀, ṣó ní ẹ gbọ́dọ̀ máa pàdé nínú church. Do not forsake your gatherings, your brothers, your sisters. Ìpéjọpọ̀ dẹ̀ lè wà, ó lè wáyé ní anywhere. It can be anywhere. Kò tiẹ̀ nídìí ká padà àríyá lójú korojú bó wà l'Amẹ́ríkà wọn Nàìjíríà àṣìlèbá kọ̀péjọpọ̀ ara sílẹ̀ through talking on the phone. All their mentalities, ìsìn àárọ̀ mo lọ, ìsìn ọ̀sán mo lọ, ìsìn ìrọ̀lẹ́ mo lọ. And when you look at those people that attend like 100 services in the week, àwọn ló pọ̀ jù. For real? No, àwọn ló pọ̀ jù. Because when others are busy working, I don't want to use the slang. When people are really working, táwọn wò pé kinní kan, ìwọ olóńkú sí church lójoojúmọ́. Láàárọ̀ Monday. Àwọn bíbélì dẹ̀ sọ wípé ẹni tí kò bá ṣiṣẹ́, ó yẹ kó jẹun. Kò sí bí tí ìṣòro ká máa kú síwájú wọn lọ́sàn-án láàárọ̀ àtòrò. But religion has, see, tẹ́ bá lọ ń gbé mi lọ́nà religion and tolerate to àwọn tó dẹ̀ máa like you. Mo fẹ́ béèrè Ṣé àwọn tó máa like mi ò ní pọ̀? Likeness to the do fún nítorí pé I've been liberated. Àwa tí mo ti tọ́, I'm a Bible scholar. Tẹ́ bá lẹ́yìn follow page. No, of course. So àwa mọ̀, the fact that I'm a Bible scholar does not mean mo believe gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀. Mo fẹ́ béèrè. Mo fẹ́ béèrè ọkàn. You were brought up in the church. Your dad was a pastor. Yeah. Then you became a choir member. Okay. So now, kí ló wá ṣẹlẹ̀? Something happened between the mindset you have now and the kind of upbringing you have. Growth. How do you mean? The Bible says, I think it's Matthew 8:32, if I'm not sure, if I'm not mistaken. And you more òtítọ́, òtítọ́ sọ yín dominira. Dominira is growth, freedom. Exposure. So no, there's no exposure in this word. Okay. Growth. The word growth. Growth. I read. I do not dwell in what my father taught me. Bàbá mi burú débi wípé ó believe wípé kí ọ̀dà ìtì ìlú ẹ̀ṣẹ̀ ni. Wọ́n burú àbí wọ́n strict. Ó burú dájú tèmi bẹ́ẹ̀ mi mọ̀ bàbá. Mo ṣe bá ṣàlọ́ ó burú. Tí dájú bá rí epo kun white powder tó bá ń bọ̀, wọ́n máa ní pẹ̀lú ọkọ mi white powder ni o. Àwọn ọ̀tẹ̀ tí ìtò èjì láti máa ṣe nǹkan ẹ̀ gbà ẹ̀. But we have sisters. That's how it was. That's how they were wired. Àwọn tó mú Christianity wà nígbà yẹn. Tó ń wá fún àwọn èèyàn. Kókókó. Kò wá ṣe kọ́ mú kókókó, àwọn èèyàn wá ló gbà kókókó. But that's not where we are going. So when I said that in Igbo, apart from street, if Baba made it, but it's the best thing that's ever happened to me. It made me become what I became today. Wọ́n ṣe wà láyé. No, that's not cool. So that made no change me. Morning come, go Bible, everything. But I did not dwell in what he taught me. I sat down and read and research, ask questions. And one beautiful and stupid thing, you see how I put it, a very stupid and beautiful thing about religion is they don't want you to ask questions. People in religion, you cannot. They are dying. No, till tomorrow. People in Africa, when you are trying to ask about God alone, or when you are trying to ask about money, miracle, to ask him a question, they will manipulate you. You are not in the spirit. And whatever I want to believe in, you have to give me evidence to believe in it. As I said, if you are making it about religion, we're not going to leave it today because one thing I believe is this God. Every other thing is heresy and fallacy. So now, you see, I don't go to church because it is not compulsory that going to church makes me a Christian. The word where Christian comes out is Antioch. Yeah. The word where Christian comes out. You know, a lot of people, whatever their pastor says, they got them about if you let them follow. They don't want to read. They don't want to sit. They don't want to sit down to read and say, research. Then the reason some people want Christian. Only nígbà tí wọ́n dé Antioch, ìwà wọn àti ìṣe wọn wọ́n sọ pé look wọn. If anybody want to antagonize me, ṣí báyìí bo ilé kó máa kà. Ó ní ìwà wọn, ìṣe wọn lè dàbí ti Kristi kéékèèké. That's what the Bible, because I was brought up with Yoruba Bible. So Kristi kéékèèké mean ó dàbí kémi bí mo kọ́ máa kọ́ ọmọ mi ní junior. Ó jọ yẹn jù. Junior. Làwọn ọkùnrin fi máa ń pe ọmọ tó bá bí ní junior. That is, prayer look and some shit, there is, if you cannot be Christ-like. It's not like from Genesis to Revelation, that is where the word Christian came out. Because the word Christian has not come out because
it is because Christ died for us. Ó lè pè é Kristi, ó jẹ́ Kristi, wọ́n fi pa àwọn ọmọ yìí ní Kristẹni nítorí ìwà àti ìṣe wọn. Now èèyàn mélòó la lè tọ́ka sí láyè sí pé ìwà àti ìṣe lásán. Ẹ mọ̀ kó sọ fún ilé kan pé ìmúra làwọn fi ń judge. Ìmúra tó ṣe kọ́kọ́ rí mi pé Jésébélì ni mí nítorí wọ́n ṣe describe Jésébélì fún wọn ẹni Bíbélì. Now torí wípé bí Bábí ẹ̀ ṣe wá describe Jésébélì fún wọn. Kò ráyè describe every other person fún wọn. Kò describe wa now. Kò describe everybody because nítorí pé story tí Bible bá fẹ́ kó understand ó máa describe ẹni ẹ̀ bó ṣe rí. That's what people don't know about Bible, especially we Africans. Tó bá padà travel out, tó máa rí wípé àwọn tó wá mú ẹ̀sìn yẹn wá fún wọn, wọn wá gbé Christianity sórí. Wọn wá káràmù bó ṣe káràmù ẹ̀, wọ́n máa ń wá disappointed tó bá jẹun. Wọ́n kì í lè sọ. Wọ́n lè sọ, wàá máa rí wípé wọ́n máa yí wa padà díẹ̀díẹ̀. Wọ́n máa lo scope díẹ̀díẹ̀, wàá máa rí pé ẹni tó ti gbé Jésù sórí ẹni tó ti sọ pé ẹ̀ṣẹ̀ ní ṣòkòtò. Tó bá ti wá dé ọ̀gọ́ ló máa sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀ ní sùn. Instead of them to now come and preach the gospel, that it is not this hard. The Bible says, this so much a gassi ile. Then you will walk gradually long. You will make sharing or making sharing. My ways are not the way. So, two about weekend your con, and let's share it. Not that they will worry them too much. What's what's on only in your mouth, watch you. There's nowhere from Genesis to Revelation that the Bible says, you buy Kini wa, Murawa, you're feeling no sorrow. Well, Christianity in Africa has caught here. So I just feel like ṣé kò tẹ everybody ẹ jẹ́ ká wọ́n fẹ́ bèrè ọ̀ká fi káàdì àárín rẹ̀ tí ẹ bá jẹ́ olórin tó ń kọrin fọ́ba fújòyè fọ́dọ̀ tó ń kọrin ìṣèwọ́sẹ̀wọ́ ipò ṣé believe yín ó máa change ṣé a lè ṣàlẹ̀ sọ pé iṣẹ́ tẹ̀ ń ṣe ó ní í ṣe pẹ̀lú. náà iṣẹ́ mi ní kankan ṣe láti kékeré ni bàbá mi ti máa ń béèrè question. About it in church, very small because I said my father made me become everything I became today. Out of his own will, not my own will. So at the end of the day, most of you can read your Bible very well without stress. So need to go on what big bang. I want to show a lie, so one more people shit from you. It will only single-handedly come out. Maybe give a Bible. Single. Maybe. First person is even likes to call me Omoyemi. That's why the person tell me Omoyemi, woman dem feel special. So tí gbogbo ẹ̀ bá jókòó ká péjọ ní kinní kan láàárọ̀. Tó bá gbé wéèrè wá láti mi máa ń wo àwọn aláìsàn sàn gan. Kò ṣe mírèkù lọ́kábọ̀, mírèkù tí a fojú rí. Ṣùgbọ́n ìgbà mi ò lè má jẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ó lè take 7 days, ó lè take 3 days, ó lè take 21 days. Kí àwọn ẹlòmíì torí kò sàn. So tó bá ti gbé ó pẹ̀lú nǹkan tó fi mọ Bible, kò ṣe pé ó ń mèkì mu. Torí out of his own way pé ṣe nǹkan báyìí, bóyá ọjọ́ kòkó má kà Psalm 91 times, tó bá ti kà mọ́ kó pè mí. That's why tó jẹ́ pé tí bá ń sọ̀rọ̀ fast. Àwọn mi máa lọ tó bá ti dé stage kan because ó dé stage kan tí bá ń ka Bíbélì nígbà mi ìgbọ́n mi lè sọ̀rọ̀ mọ́ á kì í máa kà lọ́pọ̀ àwọn àlèkà gbọ́n kan tí mo kà. So ọmọ oníṣàngó dẹ̀ ni bàbá mi kọ́lọ́n tó pè. So nígbà tó lọ́run máa pè ó gba Jésù ẹ̀ sódì ju àwọn tó bá ń bẹ̀ lọ. Ṣé mo kò tí àwọn bá fẹ́ gba Jésù lójijì lẹ́ni tó bá fẹ́ gba Jésù lójijì ó máa gbàdé tó bá ń church yẹn lọ. Sábà ní wọ́n pe service ní 8 láàárọ̀ máa débẹ̀ 7. So bóyá máa rí gbọ̀ngàn ni ẹ̀. So gbogbo nǹkan tí bàbá mi wá fi kọ́ mi tó fi ṣe gbogbo ẹ̀ ní kékeré yẹn mo tún máa ń kó ìmọ̀ bàkan bí ìrìgbàgbé kọ́sàn kan tí mo kọ́ béèrè tẹ́mi fúnra mi ìrìgbàgbé. Bákan ní Jésù gé etí Pétérù ó gé etí ẹ̀kọ́ bọ́lẹ̀. Jésù wá mú ó dẹ̀ ẹ̀mí ẹ̀mọ́ padà ó dẹ̀ ẹ̀mí. I faced my daddy that day. I was 7. Ó ní dájú bàbá la máa ń pè wọ́n bàbá. Èèyàn kan gé etí sílẹ̀ ó dẹ̀ ṣẹ̀jẹ̀ àbí ó jábọ́. Ṣèbí tó bá gé èèyàn máa ṣẹ̀jẹ̀ ó ní ẹ̀ dájú bí lè máa bẹ̀rẹ̀ question nínú gbogbo ọmọ tó bí láti ilẹ̀ ó máa bẹ̀rẹ̀. Wọ́n ní àwọn Jésù wá mú ó kàn dẹ̀lẹ̀ mọ́ bẹ́ẹ̀ tí yẹn sì gan padà. Is Jesus a magician? So ó máa ní ẹ̀ ní sùúrù. But tó ṣe máa ń láì kó máa bèrè question náà nìyẹn torí question tẹ́ máa bèrè àwọn máa wà stressed láti dá mi lóhùn. So he will always answer me in his own way. Mo máa ń bèrè question. So ẹ ti develop that inquisitive mind láti. Mo ní 7 elémi lè gbàgbé. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bèrè pé wọ́n ṣe ń dá mi lóhùn, wọ́n ṣe ń tún bèrè mi. Wọ́n ṣe ń dá mi lóhùn, wọ́n á ń bèrè. Bàtà ni bàbá mi, Mọ́yẹ̀mí kúrò bí wà kọ́kọ́ lọ sùn náà kó padà wá. Tí wọ́n ti bèrè dé level kan, wọ́n máa sún wọn. Pé ọmọ yìí ó ṣe àmà so ó ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ audacity mi léni àti boldness yẹn. Oh, everybody knows me for one thing. That's what I'm too small me. People are wondering, go band boys in job. Who they maintain for 15, for 16, for 12, 10 years.
Won't change the band they judge me by what they say out there. They don't know that I've got some potentials that even if you move closer to me, you want to listen when I talk, you want to learn. There are some things tí wọ́n máa. So, kí má fa ọ̀rọ̀ gan ni wípé nígbà tó wá yá kíní yẹn náà kàn grow within me. Táwọn bá ti kọ̀ọ̀kan tó bí wọ́n preach in church, just gonna read the Bible myself. The story yóò complete. Oh, lè máa kọ́. Most of our mama story Jabesi Ìdọ̀lá. Jabesi, they don't even know the story Jabesi kò ju 2 verses lọ nínú the whole Bible. But wọ́n bá gbà tán Jabesi mú. Nígbà tí bá this same Bible nígbà tó máa bẹ̀rẹ̀ tán Jabesi bí tó ti bẹ̀rẹ̀ ní pé Jabesi sì ṣe ọlọ́lá ju gbogbo arákùnrin rẹ̀ lọ. Wọ́n dárúkọ àwọn òbí tó bí o. Wọ́n sọ tó ti ń bọ̀. That is how Bible started the story of Jabez. Till tomorrow, most of Christians, even most pastors, won't know it's just two verses. Say 3. I think it's 2, I'm very sure. The story Jabez. Ó sì kékeré kọ Ọlọ́run rẹ̀. Ó sì sọ wípé ó bá sì ṣe kíní kan, ó bá sọ àgbègbè mi nílá, ó bá ṣe kíní kan. Ọlọ́run sì mú gbogbo ìbéèrè rẹ̀ ṣẹ. Ó sì ṣe kíní kan. But when people that went to theology, they now came and wá form story pé kí ló lè ṣẹlẹ̀ tó fi jọmọ ìbànújẹ́. It's not even in the story. Wọ́n sọ nǹkan tó fi jọmọ ìbànújẹ́. Wọ́n ní ìyá rẹ̀ sì sọ ní ọmọ ìbànújẹ́ nítorí mo bí ní ìbànújẹ́. Ó sì ké koríko Olúwa Ọlọ́run rẹ̀ títí dọ̀la àwọn nǹkan tó fi jọmọ ìbànújẹ́. Ṣé nígbà tí bàbá ẹ̀ bọ́ lọ hospital ló kú ni? Lè wà nínú original version. Is that what you want me? Bọ̀tẹ́mi náà gbọ́. Is that what you? Thank you. Bọ̀tẹ́mi náà bọ̀tí mo gbọ́ ni mo ṣàlàyé. Adájá fún yín náà gbọ́. Is that what you now want me to believe in? Something that is not complete. That's why I said in Africa, Christianity to most people is a beautiful stupidity. When you are curious about something, when you are not really sure about something, when you keep asking questions, question. That's how much their mentality has been, they've been manipulated. Christianity is not hard. Religion is not hard. God is not hard to serve. Psalm 14 and Psalm 53. Only as you will win your correct. So, the only thing that makes me believe there is God is there are some things I have tested God with. That makes you believe that. That makes me believe that there is God. Otherwise. So I go, okay, I want you to do this. I want you to do that. Okay. Ọlọ́run, àwọn èèyàn kan ṣe nǹkan báyìí fún mi. Mo dẹ̀ bí ẹlẹ́rìí àwọn nǹkan kan. Mo fẹ́ kí àṣírí wọn kó tún fúnra wọn abẹ́ mi fúnra wọn. Kí tó jẹ́ gbàtọ́ wáyà mo wá rí i pé oyin tó bá ti àbílì gbogbo nǹkan Ọlọ́run wà. Kí ni research tí mo máa ń gbàgbé tí mo máa ń kà? Mo ti ń kó èrè ẹ̀ pé ṣọ́lọ́run yẹn náà tó wà kí n kọ́kọ́ fẹ́ mọ̀. But I was convinced enough that there is God. I was convinced a lot of things I was convinced about, but I was not convinced about 97% of what is in the Bible. Not because it does not happen, but because a lot of error lies were attached to it just to enslave us in Africa, especially. So, tí máa gbọ́ yín, Ọlọ́run ti fira ẹ̀ hàn yín nípa ṣíṣe àwọn nǹkan tẹ́ fẹ́. Many ways. Only see, ẹni tó bá mọ Ọlọ́run pé ló mú Ọlọ́run ní lólè kókó. Ọlọ́run kan láti kó máa test wọn. Ó láti máa bí òun léèrè àwọn nǹkan kan just to be sure pé Ọlọ́run yẹn nìyí. Àwọn kan gan nínú Bíbélì tá à ń sọ yìí náà, wọ́n máa béèrè àmì pé Olúwa tó bá gbé ọyá fún mi ní àmì, ó lè fún ọ ní àmì. So if you know how you call your God tó lè jẹ́ ọmọ tọ́lọ́run nífẹ̀ẹ́ sí, ó máa ní bóyá máa fara wọn. That's why I love how people when they are judging by my physical appearance. Ànígbà tó lọ́wọ́ gún ju èyí tẹ̀ ń kú sí church lọ. Ṣé ká tó kúrò láàrin? Mo fẹ́ kẹ́ ẹ bá mi gbìyànjú àti dá ìbéèrè. Màá gbìyànjú. Mo rí pé most times àwọn ọmọ pastor àwọn tí wọ́n grow nínú tó bí nínú ìjọ tọ́ wọn they tend to be defiant when it comes to the Christianity itself. I've seen a couple of wọ́n máa ń jọ wọn líle. They have to receive finish. Then you will enter. Ṣé yẹn receive finish yẹn? Like I said, bóyá wọ́n ti rí ṣé mo pé ẹ̀yin categorize wọn ni bóyá wọ́n ti rí see finish then you read that. Ara see finish tí mo sọ ni wípé if I'm asking you a question and you cannot really define it, I will take my time. Defend it. No, this is for defend. Okay. I'm asking you a question. The query. I am asking you a question. You should define that thing I'm asking you. You want to talk about Christianity law now. You want to talk about Islamic law now. We will talk about Oshio. Nínú ọ̀nà tí a pè ní ọ̀nà yẹn. Tí wọ́n sọ fún mi pé má bínú kí ló tán ṣe wá mú táìsì yìí tí wọ́n fi lo the same táìsì fún mi táwa àti fún ta. Just sense fún wọn tó fẹ́ kí òye yẹn kó yé mi dáadáa. Òní wípé táìsì táwọn yẹ kó máa dán nítorí bí walkway mi kó mú lè attract àwọn èèyàn tí mi yàrá àní ìdíkódán ti bedroom kò dẹ̀ gbọ́dọ̀ máa dán kó má bàa yẹ̀yọ̀ ṣùgbọ́n ó ti fún mi ó ti yé mi ṣé àwọn gbẹ́mi lè fẹ́ gba research mọ́ ṣé nǹkan ti dá mi lóhùn ní ìwà curious mọ́ but because most of them always fail to answer their kids tó bá béèrè
ọmọ mi máa ṣe wà curious pé wọ́n ní kí n má fagbó fáwọn tó fagbó wọ́n ní kí n má mu sìgá ó ti lọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ díẹ̀ léra pé dáàdi ṣé wà ní bẹ́ẹ̀lì pé kí n má fagbó kí n má mu sìgá instead of kí dáàdi bàbá sọ pé lóòótọ́ àti lódodo kò sí nínú Bible kò má fagbó kò má mu sìgá but morally it is not right. Okay káwá fi òun náà mo sọ káwá fi morally rẹ̀ earthwise kò right bye. So bíbélì dé sọ wípé ohun gbogbo ló dára fún mi ṣùgbọ́n kí n ṣe ohun gbogbo lélẹ́rẹ̀ fún mi. Okay nígbà tó wá ṣe kí ni tí kò lérè fún kí ló ṣe fún mi ṣé mo pé ààrẹ máa balẹ̀ almost of them wà máa gbọ́ instead of them to defend themselves or not even defend to explain pé okay reason by ìdí báyìí má ṣe gbogbo ẹ̀ náà kọ́ la máa kọ sínú bíbélì ó yá tí bá sọ fún ẹ pé kó lọ jẹ ìgbẹ́. his brain wà bẹ́ẹ̀. tí bá sọ fún ẹ pé kẹ́ lọ jẹ ìgbẹ́ ṣe máa jẹ́ ni ó ṣọ̀rọ̀ kò nígbà tẹ́ bá jẹ́ ṣọ́ọ́dẹ̀ wà ní bíbélì pé wọ́n kò gbọ́dọ̀ jẹ ìgbẹ́. So, Sherry, they have to be logical. I'm a very logical. That's why most of our Christians in Africa won't like him because I'm a very logical person. So ti máa gbọ́ yín sí. I'm not emotional person. Lọ́rẹ̀ nínú mo fẹ́ béèrè pé ìtẹ́ nǹkan orin báyìí bí àwọn Tọ́pẹ́ Àlàbí àwọn Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù pé ṣé ẹ ní ìbáṣepọ̀ tó gún wọn. One thing about me is mo ní ìbáṣepọ̀ pẹ̀lú gbogbo àwọn tó ṣe ẹ̀sìn. Mo ní àwọn oníṣẹ̀ṣe lọ́rẹ̀ tó bá ṣẹ̀ṣẹ̀ àti wọn máa wà ń bẹ́ẹ̀ ni ká jókòó. Ṣé bó ṣe máa lọ sí ìṣẹ̀ṣe? No, mo wá rí ẹkọrin kan tí. Ti jẹ dáhùn kan tó máa ó gbé nínú ẹni sọ̀rọ̀. So tí bá ti lè bá àwọn oníṣẹ̀ṣe ṣe àwọn onífà àwọn oníṣègùn àwọn aláwo àwọn aláàfà tọ́jú pé tó máa ń ṣe kí ní ọjọ́ Friday máa tún ràn ọ̀pọ̀lọpọ̀ ìpín fún àwọn ọmọlékéwù. I don't have any problem pẹ̀lú àwọn Christian. Because the only thing máa ń pè wọ́n nínú wọn lọ́rẹ̀ bóyá àti Tọ́pẹ́ o àbí Tọ́pẹ́ o. Ti jẹ́ sọ mi ní problem pẹ̀lú anybody. Ti get me? Your religion will not make me move closer to you or make me move back from you. Okay, so wherever you be, like how do you treat people? So tí máa lè sọ pé mo bọ́ níṣẹ́ ṣẹṣẹ mo bá làfà ṣe mi ò ní bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn Christian ẹgbẹ́ mi. I don't need to call them to be having friends with them. Like Mom Tọ́pẹ́ Àlàbí, for example, I mentioned àti Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù. That means they can like Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù you. Oh my God, my daddy does not joke with Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù. Orísun ayọ̀ mi ni album wọn tó máa wo video wọn máa gbọ́. I know it from the beginning to the end. So I love her because my father always play her music too. Then Tọ́pẹ́ Àlàbí, I love anybody mo fọwọ́. What? Ọpọlọ yẹn. Composition wọn. No, mo máa ń like kéèyàn ní ọpọlọ. Tọ́pẹ́ Àlàbí ní ọpọlọ. Màmá ẹ ní ọpọlọ. Ó ṣe pé mo kàn fẹ́. Ṣé nípa ìgbórin? Òun náà fẹ́ máa sọ. Ó ṣe pé mo kàn fẹ́ kẹ́ gba Jésù. Orin wọn wèrè gan tó wà títì tó bá gbọ́ á mọ̀ pé mi ní ọpọlọ. Ó ṣòro Christian mo sọ mọ́ báyìí. Ìgbọ́dọ̀ rẹ̀ sọ náà nìyẹn. Mo like wọn torí wọ́n jẹ́ Christian. Mi like wọn torí wọ́n jẹ́ kèfèrí àbí kankan. Mo like wọn nítorí pé wọ́n ní ọpọlọ, wọ́n ní àròjinlẹ̀. Even when she's talking, you want to listen. Come as lórí stage, tí ó pàdé àbí bá ń sọ̀rọ̀, wà á listen wà á fẹ́ gbọ́. Nítorí pé ọ̀rọ̀ wọn wá ń jinlẹ̀ yẹn lórí wọn ṣe ní mí ni ló ṣe ní kìmì. She has researched about God. You never see Tọ́pẹ́ Àlàbí condemn anybody pé tó bá wọ ṣòkòtò ọkù, tó bá wọ kíní kan ọkù, tó bá wọ kíní kan, because she knows the God she's serving. She believes that physical appearance is your own problem. Physical appearance is second problem. So she knows about God. That's one of the reasons why I love her. Kò believe pé kí n ṣẹ̀ṣẹ̀ múra bí arúgbó káyé accept mi. Tó bá wá yá kí n ṣẹ̀ṣẹ̀ wá já. Táwọn anybody bá ti ń judge Tọ́pẹ́ Àlàbí, because one thing about me is I love a lot of people from afar. I don't want you to know that I love you. But most of them, tó bá padà rí mi, wọ́n like kíní kan, wọ́n máa sùn, kò sí problem. One thing about life is this. Mo máa sọ fún àwọn ẹ̀kọ́ tó bá judge àti Tọ́pẹ́, mo náà ti Tọ́pẹ́ tí ń lo earring láti ilẹ̀. Tó bá dẹ̀ lọ wo most of old videos wọn 20 years ago, wọ́n ti ṣe àwọn akẹ́rẹ́ kékèké. Káwọn èèyàn kan lọ wá wá jáde. So no be today. Tó wọlé bá ṣe ń wà sí, lèèyàn ṣe máa change ìmúra ìsinsìn. Tí n bá lówó bó straight nígbà yẹn, ṣèbí tí bá dẹ̀ dàgbà sí máa lówó bó straight. So don't say owó yẹn ó kàn yí padà báyìí, ó kàn yí padà ní lójú yín fóònù. Tọ́pẹ́ Àlàbí ò jáde as àwọn gospel artist tó máa náà fẹ́ make up. Kò jáde as gospel artist pé mi ò fẹ́ lo yẹn ní kó kàn wá yí bírí lójijì. No. Wà á ti rí trait yẹn nínú ẹni pé tẹ́ni bá ní owó, ó máa mọ ara mú ọ. Torí wọ́n lo earring. We have a lot of gospel artists that do not start with káwọn máa lo earring. O lè sọ fún mi kó jẹ́ belief ọ̀tọ̀. But tó bá ti ń fi religion sí, ṣe àgbẹ̀ belief mi ni pé mo ṣe wáyé mo fáìn jàre àwọn ọmọ mi lónìí lo wíìgì bí èmi lónìí lò mo fẹ́ ṣe eré mi wá ni mo ń ṣe eré mi lọ stage. So ẹ̀yin náà mọ̀ pé fine. I'm a beautiful lady. I know very well. Mo fáìn gan. Mo fẹ́ sọ fún yín náà. Ó ṣe díẹ̀ kan. Ìwà ọ̀dọ́ ẹ̀. Ká má fa ọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. So nǹkan tí mo tún mọ̀ pé belief yàtọ̀ sí religion. Belief ni pé nǹkan tí mo gbàgbọ́ nínú ẹ̀.
látàwọn sí gbogbo nǹkan tẹ̀ ń bí mi kan ẹni mo gbàgbọ́ nínú ẹ̀ bí mi ṣe gbàgbọ́ ìgbà tí mo kà tí mo rí òun ni but àwọn kan wà wọ́n máa ní ẹ̀ṣẹ̀ ní kí wọ́n máa lo earring àti chain wọ́n dẹ̀ ṣe full coverage makeup wọ́n ṣe frontal bẹ́ẹ̀ mo ti máa ní problem pẹ̀lú wọn ọ̀tọ̀ ní wípé o like earring o lè fẹ́ ṣe full coverage makeup àti frontal ṣé mo pé ìyàtọ̀ ẹ̀ wà but you cannot be seeing people that are using jewelry àwọn tó tó sọ ọ́bì tí wà as a sinner nítorí pé wò ṣe but you can do full coverage makeup ẹ máa yọ blush yọ ogun yọ gbogbo ẹ̀ àwọn táàtì ẹ̀gbá jésù gbọmọ yorùbá ń ṣe so mo rí pé àwọn Africa àwọn Nigerians especially I need selective Christianity and selective sins wọ́n believe wípé tí ilé bá ti ṣe nǹkan báyìí ẹ̀ṣẹ̀ ni ṣùgbọ́n nǹkan bẹ́ẹ̀ mi ṣe yìí kò ń ṣe ẹ̀ṣẹ̀ it's a problem to me bíbélì sọ pé gbogbo àìṣe òdodo ẹ̀ṣẹ̀ kò sọ pé kékeré o kò sọ pé ńlá so why tí wọ́n fi máa ń yọ lẹ́sẹ̀ ìgbé wò pé sọ lẹ́sẹ̀ ọmọ ìyá mi gbogbo alẹ́ lẹ́sẹ̀ sọ ká máa ṣe àlọ́. mo because mo ẹ sọ ọkàn ní ara àwọn abẹ́rẹ́ tí mo fẹ́ bẹ̀rẹ̀ ẹ kanra nọ́mbẹ̀ obìnrin ni ìgbà tẹ́ máa kó báàlì yẹn jọ mo wo báàlì yẹn obìnrin méjì lè mí rí. méjì ẹ̀gbọ́n bẹ̀bẹ̀ kan tó wà. obìnrin méjì ni mo rí àwọn ọkùnrin tán àwọn baálé ilé àwọn báwo lè ṣe kó wọn jọ níbẹ̀rẹ̀. ẹ̀kọ́ tó wà bẹ́ẹ̀ ni pé ìyẹn gbọ́ ti ẹ̀kọ́ ní first bank ṣé mo pé tó bá ti ní potential táwọn èèyàn kan rí àwọn kankan ló máa wá ẹ̀ wá kìíní ẹ̀rọ máa wá ẹ̀ kan so instrumentalist nígbà yẹn gbogbo ọ̀tẹ̀ tí mo kọ́ta fẹ́ jẹ́ àwọn ìta máa dé àkànṣe àkùrà tó kọ́ta máa ṣe àpáǹtọ̀lẹ́ ìpínlẹ̀ tá bá ti jáde àṣà àpawó àmọ́ ọkọ àmọ́ owó wọlé ẹni tá dẹ̀ ń bá rìn kò ṣe wípé ká pa 100 million kó wá ní pé 10,000 kátà bá alẹ́ gbèsè fún àwọn ìtafẹ́ slot everybody rí pé transparency yẹn wà mo máa ń sọ ní anywhere mo máa ń gbìyànjú mo máa ń sọ anywhere àwọn bọ́ọ̀sì mi dẹ́ni sọ ní anywhere wípé bẹ́ẹ̀ mi ṣe wà tó bá ṣe wá la ṣe máa ń pín òfin mi nìyẹn nínú báńkì tíṣọ yẹn bá ṣe dáa la ṣe máa pín I'm not a saint I'm not the best yíyan dẹ̀ ni kó di ọ̀la kẹ́ni tó lo 25 years ìgbọ̀n lẹ́yìn mi kó má sà lọ àbẹ̀ tó lo 15 kò má lọ that does not make me the best boss but I'm just saying when people see value in you when they see transparency in you when they see discipline in you and when they see nǹkan tó jẹ́ wípé they need it they want it you have it ṣẹ́rí o máa sọ fáwọn ẹ̀ pé olówó tí olówó bá tálíkà rìn dìhun ṣe mọ̀ nǹkan tó ń jẹ́ tálíkà rìn dìhun tálíkà tó jẹ́ pé kò mọ nǹkan tó fẹ́ jẹ lọ́la tó bá rí olówó gidi gan tó bá ṣì bá ṣe ó ní potential kan ní olówó ẹ̀kọ́ ní sọ fún mi so táwọn ẹ̀ bá ṣì bá ẹ ṣe potential kan wà nínú wọn ni and God has given me the grace láti ní àwọn èèyàn gidi ní àyíká gẹ́gẹ́ bí boys they are not my boys they are my family they are my àbúrò torí wọ́n ṣe nífẹ̀ẹ́ mi èmi náà ṣe nífẹ̀ẹ́ wọn but tó bá gbé èmi náà ti ní backside tó pọ̀ jù wá mi ò dá ó ṣe kíní kan àbàbà ti túkà gbogbo àwọn tó kúrò lẹ́yìn mi bóyá èèyàn kan àbí mẹ́rin márùn tí mo lè kà tí àjọ símọ́lé mi àwọn báńdì gbọ̀ngàn ló ṣe mí ti gbà gbọdọ̀ fẹ́ lágbájá torí wà tó ti ń wò dáa ànígbà ẹni mọ́ máma ó ti sú wa ìsílà kẹfà ọmọ ẹni ìrọ̀ kí gbogbo àwa yìí ká máa lọ tó máa ti wá fún mi sí condition wípé ìsílà kẹfà ọmọ èèyàn kan tó ń wà burúkú tájọ mọ̀ táyà ìfẹ́ sọ síta káṣímọ́ dáríjì táwọn bọ́ọ̀sì bá ti pè mí tó ti ṣòfin pé máma àlọ́ lágbájá mọ́ tó ti sú wọn báyìí àyà mi ò lè ti torí gbogbo yín kì í ní ẹbí lè ti torí èèyàn kan kì í ní gbogbo yín ó yà kí lágbájá máa lọ. But I've never for once one day kí lọ́pọ̀ ní ìbálágbájá ṣe mọ́ it's either you leave because of greediness táwa náà jọ mọ̀ pé ó yà kúrò or they leave because they change location for the travel. So kò ń ṣe pé bí àìwà èèyàn náà but I know I have potentials they still have potentials in me and I see that they are loyal my boys are so loyal to me they are so loyal. Ní èyí àníṣe níbi tá a wà báyìí tó wá jẹ́ pé mi tí mi ṣe ìmọ̀ ìyàgò tó lù let's assume pé a wà ní 2 ọ̀sán ká má mú lọ́jọ́ yẹn pa níṣẹ́ kíkọ́ wọn sẹ́ni sínú group pé guys ṣe lè parí mi bẹ́ẹ̀ báyìí ní 7 ó jẹ́ tí kí yẹn kan lọ́jú I have let me say by 22 in total tàbá máa mú gbogbo àtàbá tó gbogbo tíìmù yẹn àti manager àti PA papọ̀ let me tell you out of that 22 15 will be available without telling them before. Jerry láti méjì alẹ́ ní ìdẹ̀sọ́ fún wọn tẹ́lẹ̀ pa níṣẹ́ wọn ọmọ ká ní mo ní 22 boys in total mo á sọ sínú gúrùpù ní 2 ọ̀sán nípa ẹjọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ ìpàdé mi bẹ́ẹ̀ bá ní 7 alẹ́ I am telling you mo ń fọwọ́ sọ̀yà ni o kò ṣe ẹran àyà ìbálẹ̀sọ kò ṣe gbogbo àyà mi ni out of that 22 boys 15 will be available for me in that location. Mama okay kò sí problem bí mo tún wọn bí tí wọn pé tẹ bá ráyè ní tí bá ráyè kò jókòó kí tó ṣẹ́jú pé mo ní express yẹn máa ń lọ gbogbo material kí ló dé báyìí ṣe bá àmàmà ara ìgbẹ́yìn àmàmà
mo lè sọ fún yín pé kò ní ìyàwó mi náà lọ mẹlẹmẹ ilẹ̀ rẹ̀ kò ní ìyàwó ká tó ṣẹ́jú pẹ́ sọ máa yọwọ́ àti pẹ́ má wọ̀ rí tó bá ti yọ mọ́tò God has blessed me with people like that tó bá jẹ́ pé mo jẹ́ ọ̀gá tó jẹ́ pé ó máa ń yọwọ́ màá sọ pé kò yọwọ́ ọ̀fẹ́ lálọ́ ṣé o iṣẹ́ ọ̀fẹ́ lẹ́ka ló bẹ́ẹ̀ o ẹ̀kíní ẹ̀kejì wọ́n wá lọ gbọ́ lẹ́yìn tí mo wá ń lo sweat táwọn ọlọ́mọ tẹ́mi fi ń kọ́ ọ̀rọ̀ tèmi jọ ìjọ kan máa sún ọ̀nà pé ó tútù bẹ̀rẹ̀ wèrè ìwé máa ń ṣàmà ní pé so sometimes I want to say transparency has helped me a lot and I'm so brutal. I'm going to be brutal with you with the truth. Yes. Whatever I want to say, because I have that truth in me, me kì í bẹ̀rù tó bá ká mi mọ́ nǹkan yẹn. So if I'm honest, brutally honest with you, ìlànà ìfẹ́ máa ṣe tábàjọ ní ìṣùkọ́ àjọ máa sọ àjọ máa tán síbẹ̀ nítorí pé gbogbo nǹkan tó jọ wà ní everybody wa lájọ máa sọ tá máa fi brutality yẹn ṣe. Mo lè ti gbé wèrè mìíràn àwọn náà. So it works like that because we are now family. Àwájàbí ọmọ ìyá tó yẹ pé a lè para fúnra tán sìn. Kàtó rí stage tó bá ṣe ń tà mí báyìí ó ti tán. So kò ṣe kó bí èmi mo mọ̀ ṣe. But when if leaders can be honest, open, like I said, ó lè dọ̀là kẹ́ni tó pẹ́ jù báńkì nìkan kó lọ. That does not mean taking it. But when people see potential in you, what you need, when people see what they need in you, they'll wait, they'll stay. Tí máa gbọ́ yín, nǹkan tí mo fẹ́ béèrè gbọ̀ngàn, tí mo fẹ́ bí mi bá béèrè ni pé ṣé àwọn banks lọ ìbọ̀? Ó ṣẹlẹ̀ rí. Now, from nǹkan tẹ́ wá sọ yẹn, a lè máa ń gbọ́ àwọn olórin tó lókọ, tó gbajúgbajà, tẹ́ pé àwọn banks ló máa ń lọ bọ̀. Reason tó ṣe gbòógì tẹ́yìn sọ́nsì ni pé ibi tí ò bá ti sí transparency ló máa ń fẹ́ jẹ́ kí àwọn band members kan ṣí lọ. Bẹ́ẹ̀ni, let me say, tí ò bá ti sí truthfulness, transparency, discipline. Nígbà téèyàn yán jẹ́. Àgbo kìíní ẹ̀ ó pọ̀ gan. Trust. Àmì ìgbà tí màá gbaṣẹ́ tó jẹ́ pé mo gbaṣẹ́ yẹn lówó ńlá. Owó láwọn fi gbà ọ́, màlẹ́kùn ọjọ́ kò iṣẹ́ mo gbà ọ́. Mo ṣọ́fẹ́ ọ bọ̀ ẹ̀mí gbowó torí pé kọ̀ọ̀kan bá àwọn àjùmọ̀ abẹ́kọ̀ọ́ ṣe tí bá dẹ̀ kẹ̀ dáwọ́ ẹ̀ lè dá. Ẹ tí ó rí yẹn rí, mo gbowó lórí iṣẹ́ ńlá. Alábẹ́tẹ́lì dẹ̀ wípé mo gbaṣẹ́ ìkò ṣọ́fẹ́ o, ṣùgbọ́n lẹ́yìn kí n cháta mọ́tò fún yín, kí n lè fún yín lówó oúnjẹ. Mo máa ń pe kíní kan ní expenses. Expenses mi ní ká tó kọ̀ lé gbogbo àwọn ẹ̀sìn máa ń gbowó tá a bá fẹ́ lọ normal show. Bóyá wedding òkú. Ibi tó kìí tí gbogbo ká tó kún lé ní jọ̀ ìgbà kan bọ́ mo máa ń ṣe bàbá àtẹ̀mí náà ti gbọ́ mi náà ṣe mọ́ ọ̀gá gbọ́dọ̀ jẹ́ ọ̀gá láwọn àyè kan however I'm not their boss I am their leader. Ẹ̀sọ́ bẹ́ẹ̀ náà lẹ́yìn. Wọ́n sọ fún gbogbo jẹ́ mo ti sọ I am their leader we are just leading because without them èmi bísíkì ẹ̀ náà mi lè dá ṣe so ló fi máa dàbẹ̀ pé mi kéré ra mi gẹ́gẹ́ bí ọ̀gá but lẹ́kọ̀ọ̀kan àyè aṣíwájú adarí yẹn ó gbọ́dọ̀ máa yọ so gbà mí mo kàn lè sọ fún ọ pé nǹkan báyìí ṣé ní kémi náà tó sọ délẹ̀ wàá tún máa gbọ́ máma àánú ọ̀rìn náà ṣùgbọ́n àánú ọ̀rìn kan tó wà wájú pa máma yìí even dey try má wọ̀ ṣe bẹ́ẹ̀ ni booking yẹn mo lè má ṣe nǹkan kan púpọ̀ tó yẹ kí n ṣe nílẹ̀ kí n ṣe díẹ̀ ṣùgbọ́n bí àánú ọ̀nà those bosses mo lè má sọ lẹ́nu ìwé ẹ̀rí ilé gbà gbogbo àwọn èèyàn àwọn bọ́ọ̀sì máa ń ṣojú àwọn bọ́ọ̀sì tó bá ní nǹkan bí wọ́n léèrè mi ì lè gbowó ṣẹ́kì tí wọ́n lọ fọwọ́ wọn mọ́tò mi ì lè gbowó ṣẹ́kì tí wọ́n fọwọ́ àpò wọn jẹun no matter nǹkan tó fẹ́ wà wájú ẹgbọ́n wọn tí mo sọ yẹn no matter bills kan iṣẹ́ kan tá a fẹ́ ṣe kọ̀ọ̀kan darí àbí kọ̀ọ̀kan fẹ́ gbà sí nínú ẹ̀ máa kọ́kọ́ ease problem wọn díẹ̀ torí kò sì gba ẹgbẹ́ jẹ́ ká má tan ara wa problem wọn wájú ṣé mi náà lè rí owó yẹn ni máa rí inú ẹ̀ so nítorí pé mo ti máa wá ń ṣe bẹ́ẹ̀ fún wọn tẹ́tẹ́lẹ́ yìí pé owó àgbégbá jọ pín expenses ká tó kúrò ní gbogbo báńkì mi máa gba owó tá a bá ń lọ òkun wedding àbí kò máa bá wọn nǹkan tí mo ti gba booking gbé. Lẹ́yìn ìgbà yẹn bí àwọn tó bá tún wọlé lórí stage náà. àṣẹ máa pín yẹn by percentage abátún ní pé percentage yẹn ó sì ń lọ fún àsọ̀tọ̀ báńkì ẹ̀kọ́ wá fún ìyá yín torí tó bá ṣẹlẹ̀ tán èmi ni máa ń fún un. mo ti fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn pé kó má yẹ pé kí a tó máa ti rẹ́ ó máa ń ṣẹlẹ̀ yín máa ń gbójú ni. àwọn ọ̀rẹ́ wo mi ìgbà kan àti gọ̀gàn nígbà kan mo gọ̀gàn. wọ́n máa rẹ́ wo lẹ́yìn àwọn ọ̀gá dé. wọ́n sì lè ṣe náà báyìí nígbà kan mo gbọ́ débi pé tọ́ba pa ọgbọ̀n mi kọ́ máa gbówó yẹn kọ́ lọ kálé. nígbà kan mo lè ní ẹ lọ kálé lórí mi ẹ lọ sọ wọ́n ibà jẹ́ fún mi. òfin dídì bẹ́ẹ̀. nígbà tí mo sọ pé àwọn kan wá lé wọn lọ mi fẹ́ dárúkọ lórí afẹ́fẹ́ oníyẹ ọdún tó fi wá oníyẹ ọdún tó fi wá bèbè ká gbà ń padà captain mi lórí sísè mọ́mọ́ tẹ́ bá ti gbára ẹni padà ẹ ti lù sàwá tó pọ̀ torí pé àwọn olùmọ̀ṣẹ́ káwọn kan máa jí owó yẹ kó that is how much when it comes to money owó kì í sábà kà mí lára kò sẹ́ tí ò láì kó wù owó kì í táwọn ẹ̀ bá ní ìlọmọ burú máa bèèrè wọn pé online ọ̀lẹ̀ ti rí ẹni mélòó lẹ gbọ́ pé mo ti bá jáde ju ayé owó tó bá gbọ́ pé mo wá bá ń jà bí ilé rẹ̀ ṣówó ló dìjà wa kó tó díje mi àti yóò máa pẹ́ o tó bá ṣiṣẹ́ mi gọ̀ọ́rẹ́ ọ̀rọ̀ olówó dé máa fi ẹlẹ́fọ̀ lọ́ọ̀ ni tó ní kọ́ máa wò pé
zida kó má tó mi ọkọ yẹn náà kó má tó ẹ jẹun màá nà tán náà ni so kí ni mo stress àmì fún so ó bá mi débi ẹgbẹ́ náà nígbà tó wáyé tí wọ́n rí wípé ó dàbọ̀jọ́ kan mo rántí lọ́dún náà lọ́wọ́ àpá bí ọdún tí mo sọ láti máa tó bí 12 ọmọ tó lè fi káyọ̀ ẹ̀yà bí àkàsọ́ kó wọn máa tó 12-11 ìkápá 280 ní yẹn lọ́wọ́ torí ọlọ́kọ̀ máa ń dìjà ìfẹ́ mi díẹ̀ ní ìmọ̀ríkọ̀ alẹ́kọ̀ọ́ kan máa ń ṣẹlẹ̀ rẹ̀. ẹ wà versatile. àwọn ẹ̀ máa ń sọ bẹ́ẹ̀ ìmọ̀ríkọ̀ ọlọ́run ṣá ń gbà so nígbà tó ṣáà fi ṣetán àwọn kan wà tó lórí máa ń kà mo máa ń sọ fáwọn ẹ̀ wọ́n tàbí akọ́rọ̀ stage ní ìjẹta mo ṣe sọ fún bí èmi pé lágbájá kan ó pa àkéré kan màmá sọ ni bó ṣe kó mọ̀ fojú kawọ́ èèyàn gbé bẹ́ẹ̀lì jáde lójú mi ó já wọn ó nà ó gbé tù ó nà ó gbé tì lọ́pọ̀lọpọ̀ mo ti kọ́kọ́ fọkàn balẹ̀ pé at least 500 k's kọ́kọ́ wà lẹ́ fún our voice náà nígbà tí a bá ti ná 1,000 márùn-ún màá ti máa mọ̀ àwa ṣetán ládùúgbò gbèrò tó bá náwó ẹlòmíràn dẹ̀ tó náwó lẹ́yìn ẹni wọ́n pọ̀ àwọn kan náà jábẹ́ kan já àwa ṣetán wá kó 380 lẹ̀ ó yá sórí nìkẹ́ ní kò ní nǹkan ìṣẹ̀mọ̀ àsọ fún yín sórí nìkan jáfa jọ́tà sí ẹni ẹ̀ tún nìyẹn ó ti ṣe ti pẹ́ àṣẹ wípé èèyàn méjì máa jalè lẹ́ẹ̀kan náà wọ́n ní sọ fúnra wọn ṣe àgbólé yẹn wọn àwọ̀ sí gan ó dàbí ká gbé wọn mílíọ̀n síbì kan wọn ní pa méjì pa kan ti kọ́kọ́ mú 300 k sápò kò sọ ìkejì náà wọlé wò pé ìyẹn tẹ̀sí lẹ́mẹ̀ẹ́ lọ́dí ẹ̀mú 150 sápò wọn ò tẹ̀sí sọ fúnra wọn nígbà tó máa padà pẹ́ra tó máa sọ fúnra ẹ̀ ká sáré 100 k kálágò ẹ̀ wọn kúkú mọ èyí tó wà bẹ́ẹ̀ wọn kàn mú lọ ní mọ́tà lébà bá dé owó bá 450 or 500 báwo ló ṣe ṣẹlẹ̀ so níjọ́ yẹn ó dàbí kí lọ́ọ́ pa 280 mọ́tò máa deliver owó tó deliver 120 Michael captain nǹkan tí Michael ṣe yarí ẹ̀ pé ọ̀gbọ̀rọ̀ sí ní báńkì wọn. wọ́n ti ọkọ̀ mú 160. àwọn méjèèjì wọ́n jọ̀jì lọ́tọ̀ọ̀tọ̀ so when we started for the first time we started ransacking them and yàrá wọn yẹ gbogbo àgbọn we found the money. èmi rẹ̀ kí n pẹ́ sunkún because bá ti trust àwọn èèyàn gan. inú bẹ́ẹ̀ ṣe hard lójú. wọ́n á di ọ̀rọ̀ máa ń pè é kí èmi lọ́jọ́ kò so a ti sunkún mo ti ṣe gbogbo ìbákẹ́wà náà mẹ́ẹ̀kan máa sunkún mo kàn sọ̀rọ̀ ní pé kí ni kọ́ dáṣà tó fi dàbẹ́ ni pé the next thing tó wá jáde lẹ́nu bá ẹ̀ pè ní. ẹ̀wọ̀n wọn lé pé. torí mo believe wípé táwọn ẹ̀ bá ṣe báyìí sí ẹ̀ you don't need to do like this nǹkan tó wá dùn mí pé àágún àwa èèyàn tó pọ̀ èèyàn kan funders pass nípa àwọn ọmọ làṣọ máa ń pọ́njú nínú báyìí so to cut the long story short táwọn èèyàn bá máa lọ lẹ́yìn irú kan bẹ́ẹ̀ lọ́ fi lọ ní ìbá má sọ̀rọ̀ níbẹ̀ táwọn bá ń dẹ́fẹ̀ ní kọ lọ láti ìgbà tí kílẹ̀ tí wá ń ṣẹlẹ̀ gbàgbé mo lè níwọ̀ káwọ́ ẹ sọ fún mi màmá ṣe bí ọ̀gá ọ̀gá kan ló wá pè mí màá forúkọ bọ̀ láṣìírí ọ̀gá olórin ni ẹ sọ kò ní ó ní gbogbo kẹ́ máa because mi fẹ́ káwọn èèyàn ní ọ̀tà gbogbo kẹ́ máa ṣe oye olùkówó kẹ̀kẹ́ dára ó sì ṣẹlẹ̀ sí ní London tó bá ti iṣẹ́ tán mi ní tasùn wọn ní ẹ káwé o ẹ sọ fún mi ọ̀pọ̀ ẹ̀mí wọn ní tẹ́ka káwé lójú gbogbo àpòmọ́tà London ó yí wọn bọ̀ káwọn ká tẹ́ bá ti kàtó ẹ̀ sọ pé mi wọ́n wá wò bá kí ló ṣe lédi táwọn olórin tó kú bá ti wá Nàìjíríà kò ṣe pé mi lónìí ìdòwò owó ẹ̀ka ó kẹ̀kẹ́ láti ẹgbẹ́ yẹn jó obìnrin kí n mọ̀ not àwọn because yàrá máa of fowó that ṣe yín lànà wọ́n ti lè bá mi no ẹ̀ sọ pé ẹ̀ fine. no ìgò ṣe yẹn mi ò ń ṣe ọmọ tí owó múmú láyà ẹ̀ jù ṣẹ́rí mo sọ kí ní kọ̀mọ̀dẹ̀ tuntun sọ bàbá mi máa ń pàwé kan Ìjẹ̀ṣà ní bàbá mi àtẹ̀kìtì so bó ṣe jẹ́ pásítọ̀ tó máa ń fi ìpè sọ̀rọ̀ ó máa ní ewé ata òkè tó ata pọ́n ewé èèyàn tètè yó mi ọkọ̀ máa parọ́ owó ata tata pọ́n tó mọ̀ tó ń jẹ́ kó máa bèrè lọ́gbẹ́ bàbá mi kì í ní ẹ̀ onítẹ̀ bá lọ ká ata lóko ewé tó bá ata ẹ̀ wù tọ́jọ́ kúrò ó lè fi kó ata ẹ̀ kó fi kọ́va ẹ̀ ó ní ẹni tó bá ti ń ṣiṣẹ́ ègùn tó ń jẹ oògùn ológun kò lè jẹ́ èèyàn kí ni ẹ̀wọ̀n ní tó kò ní rí nǹkan gidi mú bẹ̀ kò rí nǹkan gidi show for it so I already get it think in my head wípé tẹ́mi bá ti ṣe báyìí fún if you are doing otherwise to me wà kàn rí bó ṣe náà nínú ìdíje bẹ́ẹ̀. náà tó bá ti yẹ pé mi kọ́ lọ ṣe sùkúl bá dá òun sweat èèyàn bíi 10 15 20 papọ̀ wọn nìkan fẹ́ kó sápò so tàbá ń lọ lé let's assume pé show yẹn àwa pín 50k wípé bí show yẹn ṣe wá. ẹ̀ tún gba 50k yẹn náà mọ́ títí ẹ̀. ó gba títí ẹ̀ ó lẹ̀ tún jí bí i 300k ìwọ nìkan máa ní 350 ìṣẹ̀dá gbogbo àwọn pọ́ìsì tó kú yẹn kò ní jẹ́ kó jèrè so tí bá ti rí nǹkan bẹ́ẹ̀ the next thing mo kàn máa sọ ni pé ọmọ ní máa ṣe pé màá ní ò lè jèrè ò lè ṣoríire ò lè jẹ́yàn ó ní bá ṣe kọ̀ọ̀kan wà máa pọn láṣọ náà ni nígbà tó bá ti mú àgbọn àwọn ọmọ ẹ má ṣe pé ní ìṣe pé barista sọ kí ní kan tí èèyàn bá hùwà tó dáa táwọn ẹ̀ bá ń gbé ṣépè ó pẹ̀lú kan tí fi kí ẹ̀ nípa rẹ̀ ẹ̀ ṣé mo bí kí ẹ tí ó sọ kì í get into me kò sí pé ilé ìgbúrò mi doesn't get into me I just look at you pé take the control kọ́ tẹ́ bá ṣe ìwà ọwọ́ mi ló wà dá mi lẹ́jọ́ ìbò àti mo bá ń wò sí gbogbo àwọn ẹ̀dá láàyè ló wà dá mi lẹ́jọ́ that is why no matter how you see me no matter what you think about me gbé mi ṣe pé ẹ wá lè ti gbọ́n báwo lè ṣe wá ń ṣe é sí. nígbà tí mo ti gbé mi mo gbó mi kò lọ́fà à ń parí iṣẹ́ ọba yéésù gbó mi tẹ̀lé mi
ẹ lọ kankan yín. Mi ti àwọn bá wọn kàwọ́ àwọn tó fẹ́ kà jọ ọdún mẹ́rin bàbá kà. At least everybody ó mọ. Bẹ́ẹ̀ ni tí wọ́n jẹ́ hotel room mi ní ẹgbẹ́ wa ìgbà mi gan ṣé rí ìgbà tó máa ṣé rí ẹ máa bẹ̀rẹ̀ fún grace. Tó bá ṣe ní mo ti sọ̀rọ̀ nípa transparency, mo sọ̀rọ̀ nípa truthfulness, mo sọ̀rọ̀ nípa faithfulness, mo sọ̀rọ̀ nípa trust, God bless you. Ṣé tí gbogbo nǹkan ẹ bá ti wá wà? Tọ́lọ̀ bá ti wá fi ẹ́ sí position wípé àwọn bọ́ọ̀sì kan náà kò tí wọ́n pọ̀ wá kọ́ ní òní jẹun. Ẹgbọ́n ẹlẹ́sìn dáadáa. Tọ́lọ̀ bá ti fi ẹ́ sí position wípé káwọn ọmọọṣẹ́ gọ́mọ̀ rí pé tẹ́ni yóò wà kó ti kọrin kò ní jẹun. Wọ́n tún máa trust ẹ sí wọn. Tọ́ bá ti mọ̀ wípé ó kọrin, kò kọrin, ó kúkú wà òkè láyà rẹ̀ níwọ̀n bá díẹ̀. Wọ́n wà ní kẹ́mi pa àwọn kọ̀ọ̀kan mọ́ nítorí pé there has been trust, there has been transparency, oríṣiríṣi ti wà lẹ́ already. Are you with me? Ó ti wà lẹ́ already. Now ṣé wọn pé bá tó dé stage kan tí Ọlọ́run gbọ́ àdúrà mi, èmi tó jẹ́ pé tí máa fẹ́ gba ẹ̀gbọ́n mi bí èmi ló máa ń gbowó. Tó bá ti ń gbowó báyìí àwọn bọ́ìsì bíi kọ̀ọ̀kan àwọn máa wò pé bóyá àsìtà àti tẹ̀lé yín tó máa fẹ́ lọ ka wọ́n máa rọ́ọ̀ṣì bọ́jà wọ́n jọ gbọ́dọ̀ kà ó fẹ́ ṣojú wọn. Màá kọ́ máa sọ fún ẹgbẹ́ ní sọ̀rọ̀ yá ní ṣé òun fẹ́ tẹ̀wọ̀ máa wọ̀rí àsìkò ni o. Tásìkò ẹ bá dé they will not question me about money anymore. Iye tí mo bá fún wọn ẹ̀rọ wọn máa gbà. They don't need to know how much we are even making. Ẹ̀tọ́ tèmi ní kémi ṣe ẹ̀tọ́. And I put it to you mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti gbé mi dé àyè yẹn. Àyè wípé tí bá decide pé ó yá ẹ lọ sùn. For over bí 2 years báyìí tí màá ṣe mistake. Àwọn bọ́ọ̀sì mi ti wá nígbàgbọ́ nínú mi, wọ́n ti trust mi débi wípé tá a bá ṣiṣẹ́ tán, wọ́n kàn mọ̀ pé owó àwọn máa wà káǹtì àwọn lọ́jọ́ kejì. Kágbàpá ṣiṣẹ́ lálẹ́ mọ́jú, wọ́n ti mọ̀ pé máa ń mọ̀ ní sílẹ̀ online. Kò ní jẹ́ pé káàṣì tẹ gbà lójú agbo yẹn wọ́n ṣe máa ìfẹ́ pa àwọn fẹ́ ṣá. Ọmọ gbọ́mọ̀ tẹ̀ máa ń gba káàṣì mọ̀, transfer ló máa ń gbà. Èmi gan ní di káàṣì. Ọlọ́run ti wá gbé mi sílẹ̀ fún wípé kò ń ṣe lọ́dọ̀ pé gbọ́dọ̀ kàwé ẹ̀kẹ́lẹ̀. Ìgbà míì gan máa ní àlè kàwé owó ìpọ̀. Ó dẹ̀ ti rẹ̀ mí. Nǹkan ti wà ní àkáǹtì. Gbà mí owó tẹ̀lé sílẹ̀ àkáǹtì yìí parọ́. Ṣùgbọ́n owó yìí ó pọ̀ ó ti rẹ̀ mí. Ó dẹ̀ ti pọ̀ ju kí n transfer owó àkáǹtì mi lọ. Ok náà kọ́ta máa ṣe lélẹ̀. Ẹ̀yin méjì mẹ́ta ẹ wá bá mi níbi báyìí láàárọ̀ la. Dáṣà tẹ́kọ̀ọ́ bá ti méèkì owó gidi ṣòbí ẹ̀ kí n lọlé. Hòtẹ́ẹ̀lì náà máa lọ sùn. Kì má ba owó ẹgbẹ́ má ba lọ òfin. Tá bá tẹ̀ ti lọ ṣó mi lọlé. Àfúta tó dé aṣọ ọ̀fẹ́ tí mi gbé kankan wálé ni máa lọlé. Sọ̀tọ̀ bá ti wá débẹ̀ ọmọ abá mi láàárọ̀ tó kejì jọ́ kẹta. Gbà mí jọ́ kejì kárí àdá. Wọ́n ṣe máa wá dé, wọ́n ṣe máa kàwé ẹ̀. Ṣé mo wí pé ó yẹ kí wọ́n ti máa ní ìgbàgbọ́ pé wọ́n kúkú lè ti yọ sẹ́yìn ká máa mọ̀. Tó bá ti yọ tàbá mọ̀ nǹkan. But God has taken me to that level whereby tàbá ka owó tó bá padà kà tó bá sọ pé iye báyìí ló wà ń bẹ̀. Mo ti wá dé level pé tí bá gbé calculator, máa gbé calculator ni, máa calculator àtàṣe máa wo percent, máa wo expenses tó sọ fún kó wà lẹ̀, máa wo owó ilé jẹ́. Ok báyìí la ṣe máa kún un wá kí yé mi lọ́wọ́ wò mọ̀. Torí pé normally èmi náà ṣe ẹ̀tọ́ mi dáadáa bó ṣe kí n ṣe nínú owó tó wà lẹ̀ kò ṣe wípé tó gba 5 million naira tó wá sọ fún àwọn pẹ̀sì tó gba 20k. Ẹ ti rí àtọ̀ ẹ̀. Àwọn tó sọ pé àwọn ti fix gba kan gbogbo àwọn pẹ̀sì ẹ̀ máa fún sálárì ẹ̀ ti fix ìpàṣẹ owó yarí máa bá ẹ fẹ́ pa àwọn ẹ máa fix. Àwọn lẹ́yìn ìwé ìjẹ́ pé tó bá ṣe wá yẹn ẹ̀ṣẹ̀ torí kò kàn wò pé ẹ jẹ́ fix sórí kankan ó wá pè kò pè èmi máa bá jìyà ìjọ tí kò bá pè kò kàn bá bẹ́ẹ̀ bí wọ́n máa àwọn ò ṣe tọ́rọ́ mọ̀ pé tó bá ṣe èmi ló máa pè torí tí ṣò bá ṣe wá bí èmi ṣe máa ń ṣe láti ọ̀tọ̀ yẹ pé wọ́n fi máa ń fọ́ọ̀sì mi kí n lọ ṣòdò láìké máa lọ ṣòdìdí àwọn ọmọ ètò ẹ ṣe ló affect wa tọ́rọ àmọ́ pé tá a bá lọ. láìké máa lọ ṣòdìdí irú ṣòwò lè máa ń fi láti. no mo máa ń like ṣòwò I'm not that kind of person that mo gbọ́dọ̀ rí ibi pé mo lọ ṣòwò mo gbọ́dọ̀ post ó sì gbọ́dọ̀ mo ti post bá wọ́n yìí mo lè má post lóṣù mẹ́ta tó bá ti yẹ pé ṣòwò gbogbo mi kì í wá àtà pé dandan tí ṣòwò bá pè mí ẹnu mi ò fẹ́ púpọ̀ but mo jẹ́ ẹgbẹ́ pé tí bá ti wo calculation mi mo ti wo booking mi mo ti calculate pé èrè ló wá kù lẹ́fun mi ìní lọ torí mo mọ̀ wípé iye tó kù lẹ́fun mi yẹn kò lè gbọ́ bùkátà tó wà lẹ̀ ní alọ́síṣò kan ní last 2 weeks I lọ play the 40th birthday kan ní Surulere. I am putting it to you wípé I ended up paying my bank balance from my pocket kí ni ẹ̀dẹ̀ ti ṣẹlẹ̀ ó ti ju 8 years lọ. Kí èmi ṣe níwájú àdáwà tí mo ti ṣe interview kí ni ẹ ti ṣẹlẹ̀ ó ti ju 8 years lọ tí mo ti rí experience yẹn láyé mi àwọn voice mi ló dẹ̀ force mi kí n gbà. Lọ́jọ́ yẹn sìn mo kàn mi ní sọ̀rọ̀ kan fẹ́ ṣe àkàwé ọ̀rọ̀ lọ́jọ́ yẹn gangan ni mo mọ ètò wà lákàntì mi mo mọ ètò wà ní àpò mi as cash bí èmi náà lè sọ. So báyìí play yẹn ló kàn bí mi pé yẹ ṣe á rí wúrúwúrú tó kí ni pọ̀ gbogbo ilé báyìí mi ì dẹ̀ kọ́kọ́ ẹ̀ ń pàkọ́ wọn àbẹ́mọ̀ sọ fún ọgbẹ́ ilẹ̀ kó mi sí yọ́yọ́ lórí stage àtúwọ̀ ẹ̀yìn ilẹ̀ kó mi sí yọ́yọ́
kí lẹ́nu náà ṣe kó sí ẹni pé wọ́n mi máa gba búkì bẹ́ẹ̀ ẹ bá gbọ́ 1.5 million náà bẹ́ẹ̀ ẹgbẹ́ ilé bẹ́ẹ̀ èrò tiwa bẹ́ẹ̀ mi àwọn tó bá fagídí túwó jọpọ̀ olórin ọ̀nà náwó simple logic ni ẹni tó fagídí tó ń gbogbo ẹbí lọ́tọ̀ jọ tó fi gbẹ̀ kò yí sí ìlú ò fararọ̀ so I'm not talking about anybody but I have been in this field for a while mo ti realize pé ṣọlá àwọn tó bá fi ìrọ̀rùn pé wọ́n máa náwó pàtí ẹ̀ torí kò yí wọ́n lára kò ṣe pé owó alájọ wà lé owó eléwúrẹ́ lẹ́ran ṣùgbọ́n tó ti pè ẹ́ wọ́n ti gbà ká pé àwọn ọ̀nà ẹ̀ lówó wọ́n ti pè ẹ́ lọ and we call ourselves entertainer. Let me deviate a little bit. Entertainer means entertain even if it is not working. Àtàbọ̀lẹ̀ ti greet wọ́n ti change mentality wá sí pé olórin tó máa ń lọ àtọ̀ gbọ́dọ̀ pa owó. Now àwa kan èmi ti wá change code mentality yẹn torí that's why I like máa gbowó gidi. So tẹ́ bá náwó kò lè dùn mí. I just withdraw from the money you have paid me to pay my band boys. Ṣùgbọ́n tí wọ́n ti wá rí pé show wọn ọ̀nà wọ́n dáadáa ara wọn kàn tó lẹ̀ tí wọ́n sọ pé máa wọlé máa ṣe kíní kan wọ́n máa dùn torí bí òkè ní mentality pé mo gbọ́dọ̀ pa owó tọ́lọ́ bá ní kẹ kó fi yín kó fi fẹ́mi sí lọ́kàn ẹ̀ lọ́wọ́ mo ṣe máa láti máa charge idea kò ṣe púpọ̀. mo fẹ́ béèrè náà nìyẹn like ẹ jẹ́ ká wò for instance like bí èlò ni. inú mi lè bá sọ charges mi mo fi ìjẹsà fún mi. 5 million. náà kò tí tó 10 million. kò tó yẹn kò tí a tó 3 million. ẹnu mi ò fẹ́ tó yẹn ó dìbò lórí we charge according to occasion and location so mi kàn lè sọ pé èyí báyìí ni mo gbà hotel tàwa play ó ní ètò àgbà tó kò lọ fún wa. mo ti wo àwọn orin orí pé ẹ̀ ń kọ kẹnẹrí but mi ti rí ibi oní fast tempo like ṣe pé juju ti wà involve sí. ẹ tí fast tempo kẹnẹrí. èmi ò tí ì rí. ayé rí dáadáa lọ́wọ́ máa ń kọ́ jù. nǹkan tó máa ń sọ ni pé tá a bá wo ní ìsìn táwọn èèyàn ń jó nísìnyí ni Ṣẹ́gun Johnson wọ́n pààyàn gan jẹ́jẹ́jẹ́ so èmi ò tí ì rí ní mímọ̀ bẹ́ẹ̀ yìí náà máa ń. ohun yẹn gbọ́dọ̀ pọ̀ jù because àwọn èèyàn gbọ́dọ̀ máa ń complain pé kẹ́lẹ́ ní small like this wà á tẹ̀ máa slow tempo yẹn down kíní kan bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe ni yẹn mi fẹ́ kọ́ bí wọ́n bá ṣe kọ́. Now when I bend to people's rules and their mi ò kí n bend so bí àwọn èèyàn I like to listen I like to learn so ti mo máa ń like to listen to criticism that's constructive one tó bá tó fẹ́ wá throw mi àti mo gbọ́dọ̀ àṣepè mo wá rí i pé okay then try slow kẹ́nà yìí lọ́tọ̀ kọ́ bá rò pé mi ì mọ́ kọ́. So I decided to sit down, guys. Lórí slow tempo. Tí n bá ti kọ yẹn kò ní yọ̀nà ìkò yẹn lọ lórí social media. Ṣé ẹ ṣiṣẹ́ lábẹ́ Orlando? I've never even seen him till he left this world. I just love him. Voice yẹn. Mo ń wò pé how come obìnrin tó. Mo train ara mi sí wa. Training ló mú so àwọn bàbá Sọ̀ní Adé Delisa Òwe Sashina Peter general politina nínú àwọn olórin àgbààgbà yẹn Salawa Abeni ṣe pé ṣe ní one-on-one relationship pẹ̀lú wọn bóyá tẹ bá ní advice bóyá tẹ bá fẹ́. problem mi bọ́ ló ń wọ ọmọ wèrè lọ́rọ̀ mi tí máa ní advice ọlọ́ọ̀ ti kọ́ àwọn kò dìgbà tí èèyàn bá dàgbà ṣe àwọn pé ẹ má bínú Yorùbá pa òwe kan wọ́n ní fools grow old too ẹ̀yin èèyàn lè má bí pé àgbàlagbà nìkan èèyàn lè lọ bá fún advice. So mo ní àwọn èèyàn fún advice but I love those people and I cherish them not for their advice. Ó tẹ̀lé tètè rí wọn láti fún ẹ advice so ma ti jì sí náà fi ayé kí tó rí wọn lágbà advice lè fẹ́ sọ. Ṣé ẹni bóyá tó máa pé à. Mo kàn sáré fẹ́ clear àárín ẹ̀ tó bá pé nítorí pé mo fẹ́ máa need advice mo ṣe fẹ́ súnmọ́ wọn àbí báwọn ṣe ma ti jì sí náà fi ayé nígbà tí mo need urgent advice pé mọ́mí kọ báyìí ṣe ẹ̀jẹ̀ tí ìrí àǹfààní tó ń bọ́ ẹ̀ tó bí òkú tàn. Wọn ní òkú ẹ̀ tẹ̀ ti tàn báyìí wọ́n ṣe nígbà yẹn ló sọ. Ok, ṣé nígbà yẹn mo ní ìsinyìí ó dàbí kí wọn kàn pé ìbáyé sọ̀rọ̀ lọ́wọ́ yìí kó lè ní urgent advice báyìí kó ló fẹ́ rí mi ṣé mo lè gbé kọ́mítà wáyé ṣé ẹ mọ̀ gbà tí ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ ká tó lé mi so you cannot really say torí pé o need one for advice ló ṣe like wọn no like them for another thing. Clear like wọn fún. Oh, I love them for their creativity. Everybody is creative on their own. Nobody should say so why are you not creative? I found myself here. I mean. Me fẹ́ lo foul language when it comes to composition oh my god all of you lọ bí lọ́rùn gan. bẹ́ẹ̀ náà lè sọ ẹlẹ́rẹ̀ wà. mi ti dáhùn kan kọ́kẹ́ tó bẹ̀rẹ̀ mi bóyá máa sọ. ẹlẹ́rìí fẹ́ ẹlẹ́rẹ̀ wà. then wọ́n máa ń wo àwọn fídíòs nìkan. mo ṣe pé mo ní mo rẹwà ẹ ṣáà ríran. ẹ ti lẹ ẹrẹwà. lo ṣáà ríran. mo ti sọ lẹ́ẹ̀kan náà mo lẹ ẹrẹwà. mo lẹ ẹrẹwà kò ṣe pé ẹ ní. ẹ̀kan náà mo ti sọ ẹ̀kan náà mo ti sọ pé ẹrẹwà. mo lè yọ wíìgì mi àti gomi. àbí sọ pé bóyá ẹ wọjú
ìyẹn ńkọ́ Mo dùn wò lọ́mọ. ẹ̀hẹ́dùnwó lọ́mọ ṣé àti rí nǹkan tó máa ń ṣẹlẹ̀ sáwọn olórin ọkùnrin tó yẹ pé àwọn obìnrin máa ń gbéra wọn bọ̀ wọ́n lọ́rùn ẹ̀yin náà olórin obìnrin tó yẹ àwọn ọkùnrin. Olórin ọkùnrin mélòó kí làwọn fẹ́ rí mi táwa rí nǹkan sí ọ̀tọ̀ lẹ́yìn tó pọ̀ tó ti wà. àti rí ibi tẹ́gbẹ́ bí àwọn ti fẹ́ jà láti àrà sí pé ọmọbìnrin ló rẹwà tó báyìí. mẹ́ni ó sì ṣẹlẹ̀ láwọn kan mẹ́ni ẹgbẹ́ bíi mẹ́rin people ojú ògbọ́n tó jọkùnrin ojú ẹ̀ máa ń rí bàbá. láti control bọ́ọ̀lù ẹ̀yìn ṣe máa ń ṣe. wà á ṣe náà ni. àti wọ́n bá gbé wáyé tí mo bẹ́ẹ̀ ṣe máa. ẹ sọ kíní kan nígbà tí kámẹ́rà kan ti lẹ̀ kan any my personality is different from what you're seeing online. Exactly. Everybody has discipline. We know what we want. You know how you want your life to be. Mo dẹ̀ kọ̀ wọ́ sí gan. Làwọn ṣe máa ní mo ní ìgbéraga, mo dẹ̀ gbà dáńkù ara mi ní kú níbi tí wọ́n á ní ìgbéraga kò pọ̀ sí. Ẹ̀mí bí náà wọlé ẹ̀kan pé ẹ̀dẹ̀ ga lórí. Yóò ga ilé ẹ̀rí ìrànlọ́wọ́. Ẹ ga lórí screen lọ mo ṣe wá rí bí ọ̀gbẹ́ bàdá mi yìí lọ. Online gan máa ń pè mí ní dáńkù. Pé ọ̀yọ́ máa ga. Rárá ẹ̀yin lẹ́ẹ̀rí mi ò ga o, mi lè parọ́ pẹ̀lú náà tó ga jùlọ. So now coming back to it, just because I already put myself somewhere, maybe there's some things I'm not going to take, and there are some things I will not do. People call it pride. And when fans start to lose, and when fans were ready to fans were all that. To back off sorrow me, like to back off sorrow me. I can say, no man, not small, very rude girl, very proud. Every day, so it's not everybody that comes to your way that you say yes to. I am not a saint. I am dating. So I'm not a saint, but I know what I want and I go for what I want. Not what you want. And I have one policy. Do not give me condition. It doesn't work like that way. It will never work. All of my wife miss it. I will finish the condition. That's it. Wife miss some people miss what to show you. Yeah, be our promoter. Yeah, be. What try. It doesn't work with me. Yeah, Julie. Well, Matimu. But what if we call to share? But one of them was shaking, but my shake. Only my tete shake, only my self towards the cutting of a shake. So I am not a saint, but I will not do something just because you feel that's the only way to. How many albums did he share? What is share like when I have man called? I have been back, but you know, I can share the camera only different. To album Muta, you just spend Muta. Life will jabo. My one stage in 1 hour, I'm waiting to back. My one studio, my calling, my check. So we all are just doing it so that but the grammar to read grammar may make sense go. Which mama pop by our grammar much she come age me she on she will mama she in what to buy in on people that's mama Julie. So the by now the more your grammar is and she's still we are such your mommy on Oyinlomo Diamond doctor. Mama just on nearby mama go to grammar on because she let to the legacy. I ní àwọn competition something to tó pọ̀ lẹ̀ báwọn bàbá àsàn nínú àṣìṣe ẹ mọ̀ pé ní ìsìnkú promote àwọn when you do something to one of those máa ṣe wàhálà promote rẹ̀ àwọn tó fẹ́ lọ bá gbọ́ kọ́rọ̀ ẹ̀ lọ́wọ́ ọ̀fẹ́ dúró ẹ̀ tó lójú obìnrin sorry ọ̀fẹ́ láì torí kò jẹ́ obìnrin. ẹ̀yin ò dẹ̀ ready. mi ti ẹ̀ ní strength fún mo sọ kí ni kan people don't know when it comes to my personal life I hate chess whatever will stress me in life. You will not see me there. The only time I like to be stressed is when I'm working for money, when I'm making money. That's why I always stress me. When she project manager, no, that's your project manager stress me. That's she know that thing that I know good. And we go for come a result at me. But she that one is okay. Go go to that. But whatever want to stress me, babe, you will not find me there. I hate stress. I give up easily. Really, I won't come. Ẹ̀kọ́ recently orí àpẹ̀kọ̀ àsín àtàkẹ́nà. Nà mo tún wá wà lọ́dà kò sí tẹ́tún wá sọ pé bí àgbẹ̀rẹ̀ àwọn traditionally wọ́n tako yìí kí ló ṣẹlẹ̀ sáré nípa. Fídíò tí mo ṣẹ̀ṣẹ̀ kọ́ ni mo ti gbé ọṣẹ́ pé mi tí ra ẹ̀ post ẹ̀. The one thing about it is you know a lot of people lady kan wọ aṣọ nẹ́ẹ̀tì kan ní last week. Yẹn kọ́ sẹ́lẹ̀ sí bí lady tí wọ́n máa múra bíi tiẹ̀ àwọn èèyàn sẹ́ǹdẹ̀ sí ọ̀rẹ́ mi. Àwọn ọ̀nà wo under comment section lady yẹn wọn ò búlì ẹ̀ rárá. Wọn ò búlì ẹ̀ ó wọ nẹ́ẹ̀tì yẹn débi pé tó bá bẹ̀rẹ̀ pàǹtì tó bá wọ̀n nǹkan tó wọ̀ sí àrẹ̀ mọ́ máa wọ̀n ààrẹ tó tú rẹ̀ lórí péjì rẹ̀ àwọn ni àkílẹ̀ tó jẹ́ pé tí Oyinlomo bá wọ̀ nǹkan tó rí bá àwọn máa tú rẹ̀ what I told them is she is not a threat to the industry I am a threat to them to a lot of people because I am audacious I am bold so it's not my ìmúra yẹn kọ́ ni problem wọ́n lè blacklist ní industry pé wọ́n máa blacklist ta ni ayé ti débi tó lè blacklist anybody náà
wọ́n lè wà blacklist mi tí wọ́n lè sponsor music mi ni wọ́n lè náà mo ń sọ pé ayé ìgbà táwọn èèyàn blow pẹ̀lú album nígbà tó ní promoter àbí oríṣiríṣi tó sponsor wọn ní ìsinyìí you've got your platform ṣé o lè fẹ́ fún mi show ni àti fowó ṣe online praise fúnra wa àwọn online praise à ń ṣe gbogbo online praise mi làwọn èèyàn rí gan online program tó fi ń pè wá ọ̀la ṣé o fẹ́ blacklist mi Mic Uncensored náà ti rí yín tó ti. platform mi gan ó náà ká fún mi lè fọ́n bò. platform mi gan òkèlè nu ayé so wàá blacklist mi àwọn èèyàn over 1 million followers lọ follow mi yẹn ṣé ìwọ family member ló follow mi tó ìfẹ́ lọ bá gbogbo wọn pé gbogbo ẹ̀yìn over 1 million tẹ̀ follow mi lọ. What makes me comfortable listen if I wear pants in as much as it makes me comfortable na your papa business tó bá ní gẹ́gẹ́ bí aṣẹ́wó I am an entertainer I do whatever the f I want to do to entertain at that point in time I want to make money I can go to any length at that point so everything you do online or on stage is for show. Entertainment ni bẹ́ẹ̀ yàtọ̀ sójú ayé in reality is I hate party I hate music you cannot smoke where I'm sitting even these shows most of our fans please stop smoking bá fẹ́ akọ́ mi lówó. A lot of them too are afraid to go one para. Mama beg me that please stop smoking. Okay, you don't like. Please. No, they like my bone where I'm not breathe well. I'm not judging people that are doing it. But when people say, you know, I'm not me, but me taste dirty. But I'm not a saint. Me love party, me like a party. I don't like when people play music where I have carry on come up and they come on me. But when people say about to do the share and share and share. Ìwọ kọ́ ló fẹ́ bọ́ mi or criticize me gbogbo criticism ẹ kò pay bills mi ẹgbẹ́ sọ fún bàtà bẹ̀rẹ̀ mo sọ pé ẹni nǹkan táwọn èèyàn rò àdẹ́yìn àti wọn ǹjẹ́ wọ́n lè ti fún mi lówó gbẹ̀yìn. ṣé mi rò ó ni. ẹ sọ lẹ̀ kán gbàgbà kọ́kọ́ bẹ̀rẹ̀ tó mi. nǹkan tèmi. nǹkan tí àwọn èèyàn rò wọ́n lè àtẹ̀yìn kókó yìí bàtẹ̀. tèmi náà bá ti rẹ̀ rò ó. àtàwọn tó pè mí rí pé you know you are good artist send me your account number aláwọ̀ fans kan tó kọ́ máa ní you are so good I love the way you speak send me your account number máa wọ̀ káàkiri boom. Owó mílímílí ló ń wọlé ẹlòmíì 1,000 lọ kọrin náírà ìwọ fínà tí ẹ bá kà nǹkan tí wọ́n wá fi hate mi yẹn oh my god mo wá ní fan base tó pọ̀ torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló wá like mi torí ẹ̀ sometimes I look at the people the caliber of people that likes me when I receive some calls some messages tell me about the Instagram page àyàmí akọjá pé tàlẹ́ yìí èmi mo bá mi hate mi tó bá wá bẹ̀rẹ̀ sí ní encourage mi àṣekíkọ àbí sí mi. Àwọn tó ní orúkọ tó ń jẹyàn nínú ìlú tí ò ń ṣe pé òjò ọ̀rọ̀ tó tún káwé gan ewu sí léwu ni mi mọ̀ báwọn tó káwé máa ń láìkì mi ẹni kúrò ọtí rẹ́rìn yóò so I just want to be real you don't need to like me they don't need to like me the people don't like people that are real I'm real I just want to be myself. What's the biggest party that you have ever performed? Ṣé biggest like in terms of the individual where alágbájá bá ṣeré fún ààrẹ rí president ṣeré fún. Àṣeré fún gómìnà Ọ̀ṣun state rẹ̀. Adeleke. Yeah, Adeleke àṣeré fún wọn. Báwọn tẹ àwọn tẹ láìkì. One of them náà nìyẹn àṣeré fún one of them. So ibo ni tó jẹ́ the biggest in the perform. Ọ̀dọ̀ wọn kọ́ ni biggest báwọn ni bóyá sitting governor kò rọrùn. Ní àwọn biggest governor ti perform wà lè dárúkọ àwọn tó. Ṣe ti kọ́ àwọn báńdì lọ sí òyìnbó rẹ̀. Ara àti ìlówó ẹ̀ tí. Wọ́n ti gbọ́ báyìí gba àwọn fọ́ọ̀sì. Gbogbo àwọn tí ìlówó ẹ̀ àwọn náà lówó láti support èmi láti kó wọn lọ. Èmi náà ti lò kún àtàgbà láti kó báńdì. Àwọn fáǹsì yẹn sọ fún wọn sí. Wọ́n ń gbọ́ bẹ́ẹ̀ ẹ̀yin fáǹsì mi tẹ́lẹ̀ láìkọ́ yín lọ́wọ́ ẹ ṣe àná ayé wa ẹ̀kọ́ wa lè lóyìnbó. A lè máa ta ojú tó pawó ní mi. Oye ẹ bá kólé alórí ẹ̀ lè lose. Àwọn yẹn máa ń sọ kankan láti fi round up interview pé orin kíkọ iṣẹ́ ayé ni. Ṣé ayé mi? Ẹ wá sọ ọkàn lẹ́ẹ̀kan mọ́ àròkè bóyá torí ẹ̀ ní ẹlẹ́sùn babaláwo ẹ̀ ní àfà ẹ̀ ní bóyá láti lè lọ gba guiding bẹ́ẹ̀. Okay. Now the truth is I started believing in voodoo àbíkẹ́lẹ́ máa ń pè juju. Bẹ́ẹ̀ last year. Sin ìgbà tẹ́tí ń kọ orin. I started believing pé ó dẹ̀ wà ẹ má kà wọ́n sọ pé kò sí juju. Gbogbo ká máa borí ká máa ṣe kíní kan. ọmọ wòlíì ni mí. I started believing in all of those things of recent. Washa. So the fact that I am friends with them does not mean I'm going there for protection. Mo lọ́rọ̀ ẹ̀kọ́ lábẹ́kúta àfáà. Àfáà máa ní tí wọ́n ti gbà àfáà mi. Ẹni tó bá gbọ́ tó pè mí láfáà mi tí wọ́n á kó máa ń gbà kankan lọ́wọ́ mi. You don't need to gbà kankan lọ́wọ́ anybody kó tó mú ọ lọ́rẹ̀. Tí bá dẹ̀ tí wàá gbà nǹkan ọ̀nà náà mo tún ṣì gbà. Tó bá dọ̀ láti tí mo decide pé bàbá ẹ bọ́rí fún mi.
ìbọn ni mo ń bọ ṣọwọ́ àti bẹ́ẹ̀ fọwọ́ kò gbọ́dọ̀ bọ rí àbí kò yé yín. So but I'm just saying it is not even because tẹ́mi bá ní the computer advantage ṣé ní ọlọ́run ti fi àlùbáríkà sí àwọn ẹ̀dá kan lára níbi tọ́lọ́ bá a dé akọni láti make one post ní ọkọ̀ pé èèyàn kan bàbá mo nídìí kan báyìí kò nídìí kí ṣọ̀rẹ́ pẹ̀lú ọkọ̀ tó fún mi lóògùn máa lo oògùn ṣé wọ́n ní fún mi lọ́dọ̀ babaláwo ṣé mi léèyàn mo láwọn èèyàn dájọ́ tó pọ̀ mo láwọn kábíyèsí lè máa ń lóògùn lọ́wọ́ so kábíyèsí wà ọ̀pọ̀ ní àwọn ọ̀tẹ́ńtì ṣe báwọn kábíyèsí máa ń lóògùn lọ́wọ́ ọ̀pọ̀ máa ń ní. mo lè ní àwọn kábíyèsí so ti máa nídìí oògùn mi nídìí láti kọ́kọ́ bá àfà babaláwo àbí pásítọ̀ ṣọ̀rẹ́ kí tó nídìí oògùn ó láwọn tá a máa lọ bá bàbá nǹkan báyìí nǹkan bá ti ń ṣọmọ yìí ó yá ìdìde ẹ pa gbogbo àwọn ẹ mú bọ̀ fún mi ìbọn ayé ó yá ayé kan yìnbọn wèrè lẹ́sẹ̀ pò ọ̀pá dànù ni ẹ. So you don't need to make friends with them. I make friends with them because I believe in love. Jésù gbà tó dé tó ṣe òfin gbà tó ka wọ́n ka gbogbo òfin mẹ́wàá tó kù tó sọ́kọ́ fọ́ọ̀kù wọ́n kà fún un. Wọ́n nínú gbogbo èyí ni ó ní ìfẹ́ nìkan ló kọjá gbogbo òfin tó wà lẹ́yìn. Ó wà ní ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run. Ẹni kò ti là. So you cannot say you love God and you are discriminating. It's bullshit. You don't discriminate. You have to love everybody equally. So to bá jẹ́ àfà, to bá go ní ọpọlọ, I'm gonna like it. If you want to be my friend, you are welcome. Just have sense. Tábà tí wàá gbogbo bá ti jókòó, tó bá ti wà ní tó yẹ ká wo àwọn àfà pásítọ̀, àwọn bí gíga kan, ọ̀rọ̀ yìí tí mo ṣẹ̀ṣẹ̀ láìkì lẹ́nu tó mẹ́ta, àìdókòó ti bàbá orúkọ ẹ̀ Túndé Bẹ́ẹ̀ni. A ní on the tight settings. Mo ṣe follow it last week. Mo kàn come across page so ó máa sọ statement kan on the tight settings. Tábà tí wàá dé tight settings yẹn, tí mo bá wá ń sọ̀rọ̀ ayé a máa wá rí pé everybody kan mọ̀ pé scam ní gbogbo religion afẹ́ lóye ṣùgbọ́n òye yẹn mélòó kan ló rẹ́rì láti gbọ́ religion wà good but wọ́n ti jẹ́ kó wọ́n ti ṣe kọjá bó ṣe yẹ kó wà wọ́n ti gbé kọjá gate tó yẹ kó dé let's assume the gate tó yẹ kó lè lélẹ̀ nítorí pé wọ́n mọ̀ pé Africa wà gọ́dí wọ́n ti gbé débi tí mo bá ti wá délé fẹ́lẹ́ máa wá ẹgbẹ́ ẹ̀ rí ni ìṣúwẹ̀ wọ́n sì ń kankan. Most of the time on ṣe to back take time to for about the Bible and Bible to Quran. So why you guys judging them when you go on election? Ìṣẹ̀ṣe ẹ̀sìn tá dé bá. Wọ́n mú Christianity wà bá yín, wọ́n sọ Quran kalẹ̀ lọ́rùn fine. Wọ́n ní kinní kan ló kọ Bíbélì. Wọ́n fún wa ní event tó ṣẹlẹ̀ ni. Títí tí ṣẹṣẹ a sì ń rí event yẹn ṣẹlẹ̀ lójú àwọn bàbá kan tí wọ́n lè kọ́. Èyí tán fún àwa kò ṣẹlẹ̀ lójú wa. Àgbò sẹ́ni tó lè dúró tó lè ní nígbà tí Jésù wá sáyé òun wà lára wọn tó ń jọ rẹ̀ pé láwọn ènìyàn. Àti ẹ̀rọ rẹ̀ ọmọ tó kò sí. So how do you want me to discriminate baby you like you? I love oníṣẹ̀ṣe gan. I love our Muslims gan. Ọ̀pọ̀ ọ̀dọ́ bá ra ṣeré pa lórí Instagram báyìí. Máa ń kọ báyìí lẹ́jọ́ mẹ́ta àdígbò ti fáyọ̀. I like him die. Ṣẹ̀ṣẹ̀ tó ń ṣe jẹ́ pé kò ṣẹ̀ṣẹ̀ lórun. Ẹni bó ṣe máa ń ṣe fine boy, màtẹ́ talk, can't be màtẹ́ talk. Ẹ̀rí. So mo like kéèyàn kan ní sense pẹ̀lú nǹkan tó bá ń ṣe. That is it. Àwọn àfáà kan wà àfáà mi kan wà ní morúkọ ẹ̀ náà. I should follow Alec Instagram and time. I just saw his message. When I listened to the message, I was like, Afa, ṣé wà lórí Instagram ṣá? Ṣé ẹ̀sìn lórí TikTok? Ẹ padà sórí TikTok, ẹ máa blow lórí TikTok. Inú àṣàfà yìí ti bèbí ti pé mi ò mọ̀ wọn. Àwọn abẹ́rẹ́ sí ní post ara. Táfà bá ti wá post, mo wá promise wọn. Said I'll be sharing your post on my story. I started sharing the story. Gbogbo àwọn àlọ́sọ page wọn, we follow you because of Oyinlomo. Mi ti post wọn sórí page mi, story mi lórí Instagram. Do I have to be a Muslim before I know it's making sense? You have to be an herbalist or a traditionalist before I know wípé lóòótọ́ làwọn náà ní òrìṣà táwa sìn. Bíbélì sọ pé Jésù ni ó lè mi kò wá láti wá pa òfin àwọn òní ìrònú kò ṣe láti mú ṣẹ but kò ṣe ọ̀rọ̀ gírígírí yẹn ló fẹ́ fi mú ṣẹ but people are not ready to listen. And one thing I want to tell the Christians mo lè ṣe máa ṣe content lọ lórí mi tí ra ètí wọn. Stop saying other religion bí ẹni wípé ẹ̀ṣẹ̀ ni. Lóòótọ́ àti lọ́dọ̀ John 14:6 says, I'm the way, the truth, and the life. No man come unto the Father but by me. But in this room, kí ni evidence wí? Oh my God. Àwọn Christian wọn ní problem kan. Gbogbo ẹ̀sìn ẹlẹ́ṣẹ̀ ṣe fún wọn, especially ẹ̀sìn ṣẹṣẹ. Ẹ̀sìn ṣẹṣẹ ẹ̀sìn wa ní Tàdébá. Who told you pé ẹ̀sìn kí ló máa ń pè ọmọ ìpínlẹ̀ ẹ̀sìn àjèjì? Tí gbogbo ní àjèjì, wọ́n mú wá. Ọ̀rọ̀ lánàá tẹ̀sọ́lẹ̀ kan yẹn nítorí translation náà ló fa wàhálà. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ láti rí pé èṣù ó yàtọ̀ sí Sátánì. Wọ́n yìí máa ń sọ. Èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní èṣù lórí Sátánì sí just like Ṣàngó, Ọya, kìíní kan Bàtálá because everybody bá believe me nínú. Nígbà tí Jésù fẹ́ wọn àwọn èèyàn kan sàn nínú Bíbélì, ó ní ìgbàgbọ́ rẹ̀ wọn lára.
Jesus has 4 languages that he always uses whenever he want to heal people. As of you àti mú ọ lára dá. Ó sọ fún àwọn gbé àkéte rẹ kí o sì máa rìn. Ó sọ fún àwọn kan adáyé ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Àwọn ìgbàgbọ́ ìwọ̀n lára dá ló pọ̀ jù kọ́ lọ ka Bíbélì. That is whatever you believe in that makes you come to me that you think you want to see kini. Come lára dá mẹ́tì yẹn. Ṣèbí tó ń pẹ́ ní lọ bá Jésù gbàgbọ́ ìwọ̀n lára dá pé Jésù ni. So when people believe in something, let it work for them. You don't judge them. Leave them. I'm a pastor in the middle of the but I love Oníṣẹ̀ṣe. I love Onífá. I love Afa. I love mo ti máa lọ Mẹ́kà. Mo ṣe sọ fún bàbá kan láti gbogbo ẹran mi lọ Mẹ́kà. Láwọn tẹ̀lé sọ̀rọ̀. Kò sí gbọ̀kan tourism mi fẹ́ lọ́mọ bẹ̀rẹ̀. Kò dé bẹ̀rẹ̀ ṣe fẹ́ lọ́ọ̀lù mi kí lọ́mọ ọdún. Tọ́ba dẹ̀ sọ pé wọ́n máa sọ pàṣípàá nìkan bọ̀ ṣe a máa tún sọ. Me, I don't have problem with any religion. I love, but just have sense. Mo ṣe fídíò pé ọ̀pọ̀lọpọ̀ oníwà ẹ̀lẹ́kọ̀ọ́. Orlando kọ̀ bó sorin. Ó ní òjò Olúwa máa jẹ́ kí mọ̀ọ́lẹ́ kó wá. Ó ní kí gbogbo olùpọ̀ kó wọ́n jọ pọ̀ sọ́nà kan pé òkè kéékèèké fàyọ̀ dára wọn láàmú pé omi kéékèèké forí balẹ̀ fọlọ́kún ó dẹ́yẹ o ó dẹ́ran òdèrè oko ilẹ̀ ó wá dé ènìyàn láwòrán ara rẹ̀ o ó wá fi wájọba Édẹ́nì jẹ́kájẹ́ká mu èṣù ló mú wa dẹ́ṣẹ̀ táyé fi dàrú pátápátá. Orlando ló kọ. When I listen to the song inú mi dùn bó mo gbọ́ mo ní torí mi gbórin níjẹ́ mo wá wà dáhùn mo kàn lè ṣàpilẹ̀ orin kan wọ́n náà wọ́n táwọn pílẹ̀ mi lè kàn pílẹ̀ Orlando kan abárí first mark 77 bá ń kọ́ pílẹ̀ torí mi gbórin ìtìbá kan dàgbà tó bá ta sí mi létí. Ilé iṣẹ́ máa ní inspiration tẹ̀ máa ń compose. Ó kàn máa ń wá náà ni làwọn boys mi ṣe pè mí ní àjọ̀nù ọmọ òwúlé so tí n bá ti gbọ́ mo máa tẹnu bí adití lọ ni bí mo ṣe wá gbọ́ ní lọ́jọ́ nǹkan ó yẹ máa replay ẹ máa replay mo máa láìkí mẹ́sẹ̀gì tó pass mi ní ó quote Bible ní mo bọ́lá dó máa ọ́dídì fi Bible compose gbogbo cross kan délẹ̀ so I love the song mo wá bẹ̀rẹ̀ sí ní kọ́ mo á ránjú mọ́rin yẹn. The next thing I saw them came to my page. Wo lórí burúkú aláyé bàjẹ́ yìí. Ẹ máa bàṣẹ̀ ṣe jẹ́. Ó máa ṣòfò ní ayé lálẹ́ ló máa pa yá aláyé àwọn àtàwọn ọmọ. So I was just looking at them. Kí ló ṣẹlẹ̀? Pé èmi sọ pé èṣù ló mú adẹ́ṣẹ̀. Èṣù láàrin òbí kò máa ṣe àwọn bákan mo kàn rẹ́rìn pé èmi. I no dey fear. Ìbẹ̀rù ẹni tìrì ìbẹ̀rù ẹni bọ̀dì ìyá yín. Kò sún nǹkan ọjà kan tó máa ṣe sí mi tó máa ràn mí. Bíbélì sọ pé burúkú kì yóò ṣubú lù mí bẹ́ẹ̀ náà nǹkan yóò súnmọ́ ilé mi. Tọ́lọ́run bá fi àṣẹ sí nǹkan tó bá fẹ́ ṣe kò lè ràn mí. So tó bá ṣọ̀kùn sí mi tó bá rán mi wàhálà náà fàṣẹ sí mi so I still believe in God. God is the superior. So bá ṣe máa ṣe pé fún kọ̀márẹ̀ ní kọ̀márùn but there was a day I just feel like okay you cannot be senseless and say you want to lead. No, you don't lead without sense. Wọ́n á rí kan ti wá kán wá lọ́jọ́ kan wá ní madam it is not èṣù ló mú wa dẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ náà wọ́n correct náà lórí ikin àti èkùrọ́ wípé ẹ̀yin olórin orin yóò pé ẹ̀yin ọ̀bà yẹn jẹ́ gbogbo ó sọ wípé èkùrọ́ nípa ọjọ́ yẹn níbo ló ti rí èkùrọ́ nínú ifá ẹ̀yin aláìlọ́pọlọ ẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ lọ́mọ ẹ̀ lórí Instagram jẹ́ pé ẹ má bínú sáà kí wàá ní ifá ọjọ́ yẹn ètí ìfẹ́ bínú torí mo máa ń láìkì kì í jẹ́ kí ọ̀ṣẹ́ sí kò tó bínú kò bá dáhùn ìwọ ló mọ nígbà tí wọ́n mọ̀ pé wọ́n kọrin tó lè fẹ́ máa kọ́ tó yẹ kó lọ kọ́kọ́ kọ lọ́dọ̀ àwọn nífà kó tó máa kọrin yẹn tó lọ gbá research nípa mi táìmù tẹ fi kọ ìgbésí ìpadà fún mi ẹ máa kàn sọ fún mi pé kíní kan nífà ọjọ́ yẹn o èmi kọ́ làlọ́dọ̀ ló bá ní èmi olùkọ́ tó máa sọ fún mi sọ fún mi yẹn kémi gẹ́tà kémi ṣe kí nǹkan bọ̀ ìgbésẹ̀ pẹ̀lú pé gbogbo ìgbé tó ṣẹ́ ìwọ àtàrà ọmọdé ọmọdé wà fún mi kódà ìgbẹ́ ìṣirè ó rò pé mo bẹ̀rẹ̀ tó lójú nípa àbójú oníṣègùn àbójú ẹ̀rọ aláwọ̀ fẹ́ sórí burúkú ṣá ọlọ́fẹ́ gba tì í jẹ́ ṣá lọ́dà fún mi ò gbọ́ kankan èmi màá bá yẹ wèrè èmi ò máa ń ṣe tó máa ní kinní kan ó kọ́ lọ bá kinní kan wá oògùn kì í ṣe èpè kinní oògùn ló máa ń ṣi ni mú èpè kì í ṣìyàn jà ogun lè ṣèyàn pé lágbájá jó yín lọ́mọ ọmọ àti pátápátá náà gbogbo ṣe mi lọ́wọ́ pé pé àyájọ́ ẹ̀fọ́ ẹ̀ oh no ẹni tó ń gbénu jẹ tó ń gbénu ayé lọ kò lọ fà I respect you people's religion àtàfà àti babaláwo tó bá dọ́dọ̀ àfà tó bá ṣọ́ọ̀tù lọ́wọ́ àfà kí ló ṣiṣẹ́ fún ìkòkò ẹgbẹ́ fún mi kí n mú nígbà tí mo ti gbọ́n sìn tó bá sọ wípé ẹ̀kan lé ẹbí lọ́wọ́ àfà kí ló ṣẹlẹ̀ tẹ́tẹ̀lẹ̀ mo kà sẹ́ṣẹ̀ kí lẹ́yìn ló ẹ̀dà fún mi káà náà dàjẹ́ àǹkàsáàmù náà sọ mi àṣẹ kí ni àmú ilé ẹ̀sọ́ yìí kò lọ́fà èmi ò ní kí n tètè lọ́ máa dààmú ara mi tó bá dé di pé ojú ogun le tí mo fẹ́ dààmú ara mi láti ṣe you guys cannot stop me máa ṣe ó ṣí ẹ̀ṣẹ̀ tí n bá ti bàtẹ̀ èèyàn kankan jẹ́ so tó bá náà pẹ̀lẹ́ ní kinní kan àwọn tó ọ̀pọ̀lọpọ̀ náà kìrìsìtẹ́nì náà ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bá kìrìsìtẹ́nì wọ́n ń yọ lọ sílé àwọn babaláwo àtàfà ìlẹ́yìn náà ni yet they still come out and be condemning them sí tó bá ti ba ayé èèyàn kankan jẹ́ jà fúnra ẹ̀ jà forí ẹ̀ má jà fẹ́ nìkan olùkọ́ jẹ òyà afárá ìṣàánú mi gbàgbé àfọyín ó yan ibìkan fún ẹ nínú Kùránì pé kó kà sómi kó wọn kó fún wọn tù ó dẹ̀ ṣé sínú ọ̀tún yẹn tó lọ fún wọn lẹ̀ ìjọba ilẹ̀ tajà wá sọ pé ṣẹ̀ ni ṣòyàwó rẹ̀ ni kò ń ṣẹ̀ṣẹ̀ náà bí ó sọ pé bùkún fún ọmọ ìdáná tó fọwọ́ ṣe
kò dìgbà tó kò ṣe pé fún àwọn àìníkan la mí. When you keep praying, pray tó sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Sometimes you take action. Kò ṣe wípé bóyá Ọlọ́run kò lè mọ nǹkan tó máa ṣe nígbà tó sọ pé ó gbé Jésù sá. See, when I start with these Christians, the Bible, don't have to worry about it. That just means that future. I want the lectures to my church me because I will let them open their ears to something. What I mean, Jesus Christ, according to the Bible. Ó wá pàṣẹ, ó ní ẹgbẹ́ sá, ó ní torí pé ọba àyàn ọba ayé ló fẹ́ pa. Ṣùgbọ́n ní Ọlọ́run ó ní agbára lórí gbogbo nǹkan lórí gbogbo ayé. Wáyé tí kò sọ pé lọ́dún kò gbọdọ̀ ké bẹ́ẹ̀. Kò gbọdọ̀ ṣe bá kò gbọdọ̀ ṣe àwọ̀. Sometimes you just have to run for your life. Sometimes you need to escape. Sometimes you need to take a step. Mo kàn máa wọ àwọn Kírísítẹ́nì níbà ayé ẹlòmíì ó gba ẹ̀sìn yẹn débi wípé àti Kírísítẹ́nì àti Mùsùlùmí ni o. Ó dé rí nǹkan tó máa dánwó fún wájú ẹ̀ báyìí. Kò ní ní kó ṣe fún àná, kò ní ní kó gbàdúrà kọ̀ọ̀rọ̀ yìí o. Ó tún ṣẹ̀ṣẹ̀ dúró de direction of God kó lọ. Èmi dẹ̀ pa wèrè, ó náà dẹ̀ direct ẹ̀. Kò dúró de pé direction of God kó tó wọ kitchen lọ jẹun. Sometimes you just need sense. So ṣé kò wọ́n ní kò gbàdúrà sọ mi pé ẹ̀gbìn ọ̀nà fìlà nǹkan tó ní kò fi kà kó bá rí kíní ẹ̀ mú kó òkúta sẹ́gbẹ̀ẹ́ wèrè kó fi kà. Àwọn ń ka sáàmù dáadáa tó kún bá dé àwọn tá a máa gbé gbà àwọn gbọ́ náà sọ́ọ́ lè máa gbọ́. It's still the same thing. Bíbélì lòdì ó ní Ọlọ́run dá ewé àti egbò fún lílo ọmọ ènìyàn wá fún wa jọba lórí ẹ̀. There is all of these things you can use it for your purpose. O lè lo ewé àti egbò fún hypertension tó ní àbí. Bàbá wa sọ wípé kò kàn jọpọ̀ kó fi méjì lò. Kọ́nà iléeṣẹ́ ọlọ́ọ̀ tó jiyàn wèrè ò lè lò. O lè lẹ́ṣẹ̀ ni ẹ máa gbọ́. So mo mọ̀ preach lọ gbogbo bẹ̀ yẹn because me sef I hate death with passion before. Ẹ máa ń lọ play gbẹ̀mí ẹ̀ máa ń lọ ṣe play. Mo bá tó wá kàn di last year because I like to read, I like to make research. Mo kàn ń jókòó wọn gbé kí ní ẹ̀yọ̀ síra rẹ̀. Mo máa ń sọ pé gbà mí. Kí ló dé táyé mi lè tó? Ẹ ti lose láti jọ. Kí ló ti àmọye màmá lọ sí táwọn ọ̀hún tẹ̀mí níbi nídìí láti dàgbára mi. Àwọn òde kan àtàwọn àlọ́ àwọn babaláwo àdúgbò ẹ̀ máa láìkì mi, àwọn afọ àdúgbò ẹ̀ máa láìkì mi. The next thing tó máa sọ ni wípé gba ọṣẹ yìí kò máa lò. Má kàn ti dé ní ìṣojú òun máa fọṣẹ fọbọ. Àìmọye a lè ti wà láwùjọ rè tí wọ́n mú ohun mi tó wù mí ọ̀la babaláwo ló wá lámì lóhùn. Fẹ́ bèrè náà. Babaláwo ló wá lámì lóhùn náà. Ní ilé gbàgbé that was 10 years ago. Ẹni tó mú mi lóhùn náà kò jẹ́ èèyàn mọ́ lórí ẹgbẹ́ mi náà ni. Délé fún kan òun nígbà yóò kó àwọn onífà wọlé ó pẹ̀lú gbogbo ọ̀sán fèétà àwọn ẹni tí ìbílẹ̀ ní gbogbo yẹn mi ò mọ òye tó jẹ àwọn yáyẹ̀ wọ bàtà gbogbo wọn dánrí àwọn yáyẹ̀ mẹ́fà wọ́n tó fi wá sí pósítà so gbà yẹn kẹ̀lẹ́ máa sábà ní problem gbọ́dọ̀ bá fi bàtà àwọn yàn sí pósítà mi nìkan tó máa ń ṣẹlẹ̀ so mi àti ẹnìkan náà ká wá ṣe òtẹ́ ní ọ̀tà mi lè gbàgbé ọjọ́ sí mi lè gbàgbé I don't want to mention his name kọ́nà wọn mi lọ kí n má rántí mo mọ orúkọ ẹ̀ kọ́nà máa kó sí lẹ́nu so ó kàn wá kí mi ó ṣe wá kí mi wọ́n ṣe àwọn kan nígbà tó lè máa di tèmi wọ́n kàn fọwọ́ gba mic èmi rò pé wọ́n máa ní kí ọ̀run microphone tó wọ́n jẹ́ pé mi tí lọ́ọ́ bá kí àwọn post wa kí lọ kí everybody ká ti jọ gist ká ti jọ ṣeré pa wọn náà mi ti yá kí tó débẹ̀ sí o ti sọ pé mi làwọn tó dé pé àgbà ẹ̀mí ṣì máa ń kọ nǹkan púpọ̀ dáadáa so sí ẹni mi gangan làwọn tó lè mi ní spice of the party ká ṣáà máa fọ̀rọ̀ gùn nígbà tí wọ́n á dórí stage èmi tí kọ̀ọ̀kan ṣe bá ìjọ sọ̀rọ̀ mo kọ̀ dórí stage wọn yẹn kàn lẹ̀pọ̀ bó ṣe kó wá tí mo ṣe ẹ̀ló tù ẹ̀tẹ̀ lẹ́yìn ẹ̀ló ẹ̀ báyìí tí mo fẹ́ sàn guys ohun mi kàn lẹ̀ ni ó lẹ̀ ṣe mo nine of bread ayé àtijọ́ o ṣe nine of bread sí ilé nine of bread tó bá lò láyé ẹ mọ̀ pé má fẹ́lẹ́ tó máa papọ̀ mọ́ra dẹ́kun tómi bá pa kẹ́ tó rí jọ ó máa pẹ́ jù náà so omi kan lẹ̀ kàn ṣe báyìí so mo tún fọ́sà ara mi sọ̀rọ̀ sí mike mo kọ́ ló kó ṣe mú kàn wọ ẹ̀yìn ni so mi náà kẹ́ mo sọ wọn guys mo mọ̀ kó tó ṣe mí lóhùn mo gbẹ ni mọ́mọ́ àkílẹ̀ ṣe ń ṣe báyìí lè ṣe mí ṣe ní pápá ìbọ̀dì mo mọ̀ kó tó ṣe mí lóhùn mo kọ̀ wọ ẹ̀yìn mo kọ́ ṣàmà sound check wọ́n máa gbé lọ wọ́n ṣàṣe báyìí ṣe balance tán pé kí ní kan mo ti kọ́ ní dáadáa ṣe gbogbo ẹ̀ bá tó ń kọ́ra ọ̀yá ẹ̀ tó wájú ẹ̀ bẹ́ẹ̀ wọ́n fọ́ pa lórí ó ṣe jó iṣẹ́ máa fọ àrọ̀ ògùn òun yẹn kan ló máa fọ́sọ̀ àbí wọ́n bẹ̀rẹ̀ sí ní fúlàmù mo ń kọ́ next thing sí òkú ń bọ̀ ni pé kí ló ṣoyún lọ́mọ́ òun ọ̀gbọ́n náà bá ní pé òun ẹ̀ ti lọ ní òun ìlọ́mọ́ lọ ó kàn dárúkọ ni lágbàdo tó ṣe kínní olórin olóyèkì mọ̀pẹ́ ni ẹ ló ṣe olórin ìbílẹ̀ àbí olórin fújì nìkan olórin fújì òkè lágbàdo tó ṣe kínní ṣùgbọ́n bó ṣe kì í ṣe èmi ò rán ìbọn ìbọn ọ̀rẹ́ Mic Uncensored ó ti wá sílé mi pẹ̀lú àwọn onífà yẹn láti wá bẹ̀rẹ̀ mi bóyá onífà àbáláwo àwọn yóò sùn tán lórí yẹn lẹ́yìn ìgbà yóò padà wà débi láìsí ọkùnrin ni lálágbàdo ni wọn mọ púpọ̀ ayé wà mọ̀ mọ̀ tọ́lọ́ tó lè sí bọ̀ tó bá ń rí tàbí ìwà mẹ́rin tí mo sọ I already forgive him dápẹ́ mi ti dárí. bóyá ká pè é bẹ́ẹ̀ dárúkọ lágbàdo káwọn ọmọ ìpò ń ṣe general policy náà yìí la. ó ṣe máa jẹjẹ rẹ ó ṣe star o ebi àti ẹlẹ́mìí làjọ wà nígbà yẹn àṣìjọ ń bí ẹ lọ́ngbà yẹn tó kúrò àkọsẹ̀ gbé wa káyé wá síta gbangba
káṣẹ́ máa fọ̀rọ̀ bàbá yẹn wa ní wọ́n ti complain fáwọn níbi méjì wípé bó ṣe ṣe fáwọn olórin kan náà nìyẹn àwọn expert kò tó máa ṣe irú ẹ̀ fún ọ̀tọ̀ jóbìnrin kí ló fẹ́ kọ tó ń intimidate ẹ̀ ká má ṣàfọ̀rọ̀ gùn mo ṣàfagídí kan bàbá yẹn wa ní má kọ́ mọ́ dúró má kò bá wọn pé bí mi ṣe pẹ̀jẹ̀ gan ó ń ya àwọn lẹ́nu bàbá yẹn lọ gbó wa nígbà yẹn bàbá yẹn lọ bẹ́ẹ̀ bí 50,000 méjì wọn kọ́ ni wọ́n lẹ́kọ̀ọ́ náà pé ìṣe àkọ́kọ́ àjẹ́ ó lè fẹ́ bá wọn dúró wọ́n pa àwọn ẹ̀wọ̀n méjì yé máa bọ̀ ẹ̀wọ̀n náà ló wọ́n dẹ̀ lọ́wọ́ ní kí n bọ́ lẹ̀ ó sì máa kọrin wọn jẹ́ kọrin wọn bí fọ́ọ̀sì bàbá yẹn kọ́ bá mi bí kò ṣe pẹ̀jẹ̀ gan látẹ̀kọ́ ń yà wọ́n lẹ́nu torí mo ti ń ṣe lọ bí i fún 15 minutes èmi dẹ́ mi jẹ́ lọ́gàn mi jẹ́ kí mo jẹ ó dẹ̀ ń bẹ̀ tí ẹ̀ mọ́ gbọ́ fífo bí o jẹ kọ́kọ́ àwọn èèyàn lè máa ti torí tèmi nígbà yẹn ọkàn máa ṣe kán kémi máa mọ̀ mo ní mo yé ti ṣẹ̀ṣẹ̀ gbogbo ti fẹ́ jẹ́ ẹ̀kọ́ sára ń jẹ kọ́kọ́ nígbà yẹn mo yé ti ṣẹ̀ṣẹ̀ gan mo yé ti wọn nítorí àwọn kọ̀ọ̀kan tí mo fèsì ó jẹ́ kí n yé àwọn oníṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀ṣẹ̀ rẹ̀ kó tó di pé èmi náà wàá gbọ́n mo wá dàgbà mo wá mọ̀ nípa ìpè bí inú oníṣẹ̀ṣẹ̀ kò sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú bí aláfà pásítọ̀ kò sọ̀rọ̀ àfi tí ọ̀gbọ́n bá jẹ́ ọ̀burúkú ló máa ń gbé nínú ẹ̀sìn yẹn sọ ọkàn pèmí lọ́kàn nìkan bàbá kankan dé ní kí ló ṣe mo kàn gbọ́ lọ́dún yẹn lọ kọ́ ẹgbẹ́ tí mi lè gbàgbé tọ́ lò tó mi mọ̀ bóyá fi nǹkan mi pọ̀ bẹ́ẹ̀ bọ́ mi lè gbàgbé ọdún yẹn mo mọ̀ tó jẹ́ ewé ọ̀mí símìsì wọ́n kàn pàṣẹ ní lọ jẹ́ ewé ọ̀mí símìsì kíní kan wá wọ́n ṣàṣọ owó fáwọn ẹ̀rọ ewé ọ̀mí símìsì yẹn wá sórí wọ́n ṣàkóso owó ẹ̀ má tọ́lé má bọ̀ ọkọ̀ gbogbo nǹkan ẹjọ́ wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bàbá ṣàkóso oríṣiríṣi kíní kan ló ṣe kíní kan ó ní bọ́ bàtà mi kẹsẹ̀ mi wà lórí ilẹ̀ ẹlẹ̀ pé kíní kan wọ́n dẹ̀ fẹ́ kí orí mi kó máa wo sánmọ̀ mi lè gbàgbé pé kíní kan ṣàbẹ̀rẹ̀ sí ní pé gbogbo ẹ̀ bí a máa lá má gbé owó ẹ̀ máa la lè má jẹ 1 hour lè má jẹ 2 hours ohun yẹn máa la ibi tí ó sọ lọ́rùn wà ohun yẹn là after 3 hours but by then show ti lọ sí ìparí tí wọ́n sì dájí torí show mọ́jú mi ohun yẹn padà là so gbà tó yá mi sọ̀rọ̀ wọn rárá mo ń fi ìwé kọ ṣe bọ́ wá ti máa lọ stage mo ṣe ó ṣe bí mo ṣe máa gbọ́ ó lẹ̀ kò là rárá so mo bá ń fi ọwọ́ kọ́ mi fún àwọn pẹ́sì mi pé ẹ̀pọ̀ mọ́tò gbà àti déèjì kalẹ̀ ìgbowó lọ pé káwọn ẹ̀pín yẹn báyìí wọ́n mú yẹn báyìí àṣekúrò ìgbà yẹn so gbà tó dé yẹn báyìí wákàtí 3 tí ló ní kọ́ wọ́n mi kọ́ ẹni ọ̀dẹ̀ fún yín lẹ́rọ̀ kọ́ mi wá ní yàrá mi ẹni tó ṣiṣẹ́ burúkú yẹn kò fún yín lẹ́rọ̀ ẹ̀ kò sẹ́rọ̀ ẹ̀ bàbá tí after 3 hours mi ti sọ̀rọ̀ èmi mọ̀ nǹkan nípa ẹ̀ so mi dẹ̀ sọ ẹ̀ tì so bàbá ọmọ mi gbà ẹ̀ ó wá dé wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ wá ń dùn bí wàá ti ń ṣe fọ́n tí ń ṣe gbẹ̀mí ìgbẹ́ sọ̀rọ̀ lọ bẹ̀ẹ́ mọ́ ó ti ṣe gbogbo ẹ̀gbá ẹ̀ ó ṣe wá dé ó wá dùn pé nǹkan tó ń ṣe náà wá dánwò lára ìyàwó ìṣàmọ̀ ọmọ ìjọ sọ wọ́n yẹ bàtà ọjọ́ kejì kò sára àwọn gbogbo kọ̀ wá sílé mi ni wọ́n jẹ́ ọmọ kìnìún kan náà ní ọmọ ayé ọmọ ọ̀rọ̀ lọ́jà máa ń ṣe abẹ́ ìṣe ọmọ ọ̀rọ̀ lọ́jà yá yí ọmọ kú tí kò gbọdọ̀ pa ṣé mi dẹ̀ ti mú lóhùn ó ṣàbẹ̀ mi ẹlẹ́tàn nínú mi ẹlẹ́tàn nínú mi bọ̀ kó tó di pé kí ní ẹ̀tàn nínú mi bí mi ṣe lè sọ̀rọ̀ ẹ̀ pọ̀kàn yọ mi lójú nígbà tó kéèmí nìkan mo ní Ọlọ́run bàbá yóò gbọdọ̀ gbé tó mi òṣùpọ̀ yìí gbìyànjú tó nítorí táwọn èèyàn ti fẹ́ rí mi bí mo ṣe fẹ́ jẹun bó ṣe fẹ́ wá jẹun kò lè yẹ kí n ṣe torí bàbá yẹn padà náwó fún mi gan bàbá yẹn padà fún mi lọ́wọ́ mi pé ìwé òkọrin máa rí ìwọ̀n mọ́kàn tó ṣẹlẹ̀ láti jọ ẹgbẹ́ rí nǹkan tí mo gbọ́ wọn níjọ́ ìrìn àti pè mọ́ kó tó ráwọn fẹ́ kó pààrọ̀ sáwọn lọ́nà pé tó bá jẹ́ pé mi ìjàdé sára bẹ́ẹ̀ ṣe wí làwọn ṣe sọ wọ́n ní mi jẹ́ kankan ní kí n máa wọ̀ rí pé ó lè jẹ́ pé àwọn òbí mi ti ṣe nǹkan tẹ́mi ò mọ̀ pé mi bá máa kó ẹ̀jẹ̀ ní pé bóyá máa ń ṣe nìyẹn so that was it so you are now telling me pé even nígbà yẹn náà tí wọ́n ń. no kò tó lè mọ̀ mi lóhùn máa pẹ́ ṣe àwọn àtúrà mi ì jẹ́ kankan àwọn tó wá nífẹ̀ẹ́ mi tó sáré kiri nítorí mi wọ́n ti pọ̀ jù. irú ẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. àwọn ọkọ̀ àti oníṣẹ̀lẹ̀ mọ́ àwọn alọ́kẹ̀lẹ̀ àmì aláma wa ń sọ wá. ìdílé tó dàbẹ̀ wọ́n ló ní ìgbéraga ni wọn àwọn èèyàn àti ìgbéta bá gba máìkì lọ wọn. àlèsápá àkọ́rí bẹ́ẹ̀ àwọn lè sọ̀rọ̀ ká give speech ọ̀rọ̀ ká lè kúrò. àwọn ẹ̀kọ́ ní àtẹ́kùtà bá ti rí wọn nínú pósítà àlè lọ. àlè jọjà rí àlè ríṣù rí ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe é so you just have to have sense ṣé àmì ara yìí kò ṣògùn you have to be psychologically active. So ẹ máa ká lọ bẹ̀ ogun dá tó bá wọn ẹ̀kọ́ ogun ṣe má bàa kí ọ̀jẹ̀ àdó judge me tó bá dẹ̀ di pé ogun ojú ogun le tó bá pé ogun ni máa ṣe tó máa sọ̀rọ̀ ẹ̀ àṣẹ ogun ẹgbẹ́ rẹ̀ fẹ́ gbọ́ tó bá pé ọ̀tún ni máa ṣe tó bá ní ọ̀tún yóò máa lọ wọn kí làwọn fáwọn tó ṣe ó máa sọ̀rọ̀ I'm gonna do it tó bá jẹ́ àpadà bí ṣẹ́gun àwọn Christian ṣe tó máa sọ̀rọ̀ ẹ̀ I will do it. ṣe ní bí ọ́fíìsì ní Ìbàdàn lẹ́yìn Lagos. Ìbàdàn ẹ̀kọ́ ni ọ̀ ṣe mo jára bàjẹ́ lẹ́gbẹ́ ọ́fíìsì fún mi. no torí àwọn olólùfẹ́ wa táwọn bá fẹ́ kọ́ yìí. àwọn tí mo lọ sí àwọn social media ni àwọn àbí Ìbàdàn kó social media ni. ẹ fún wọn ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ besides ìtẹ́ máa ń pẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́ Oyinlomo ẹ jẹ́ káwọn gbọ́ voice talent yẹn
Oyinlomo gbélédé pẹ̀lú ohun tó dùn gidi gan. Gbogbo ènìyàn ẹ gbàjó, alóyin lòun ló ń bọ̀. Tèmi bá ń pèdè tó bá ti dóyè máa dìde jó. Tí mo bá ń dàṣà tí gbó ti ju àpá lọ́lọ́. Oyinlomo ló ń pèdè kéékèèyẹ máa mà ké nígbó. Ọmọ tí ò dé ti ìlú ṣọ́ọ̀mù máa lo kọrin. Ẹ fún wa ní Orlando ẹ̀. Ṣé tí mo compose àti Orlando gangan? Ẹ ṣáà fún wa ní anything Orlando. Èwo lè fẹ́ bí Orlando pọ̀? Ti kẹ́ni tẹ compose lórí ẹ̀. Èmi kọ́ mo compose ẹ̀ Orlando ló ní o. Mo ń bí sáwọn oníṣẹ̀ṣe pé tó bá fẹ́ correct Orlando lè kọ́ lọ correct kò ṣe mi. Tó bá fẹ́ correct èmi in love ni not senseless. Èmi kọ́ mo ní àṣà àti àgẹ̀mọ. Èmi kọ́ mo ní ìṣùlẹ̀mú adẹ́sọ̀tà ìdàrú. I just love àṣà àti àgẹ̀mọ tó pọ̀ pọ̀ fọ̀ mbẹ́ mo like ọ̀fọ̀ gan. Ni mo ṣe rán rí mọ́ ni. Ẹ fún wa ní àṣà àtàgẹ̀mọ ẹ̀. Ó lọ fún àdéhìí ó gùn o. Ẹ kọ́ra tí babaláwo bá ti jí o ẹ gbàdúrà lórúkọ Ifá mi fẹ́ ló kẹlẹ rí. Ẹ lọ kẹlẹ rí ẹjọ́. A gbàdúrà lórúkọ Ifá tí jáwéjáwé bá jí o. Just like ọtí mò ń bá bọ̀ látàárọ̀ everybody ló ní kọ́ tó gbàgbọ́ nínú ẹni story ẹ̀mí. A gbàdúrà lórúkọ ìwé tó nígbàgbọ́ bá wá jí. A gbàdúrà sọ́gbà mímọ́. Tó níṣẹ́ ọwọ́ rẹ̀ bí iṣẹ́ o a gbàdúrà ire o ire lóní o orí mi o ire ó wá sún síwájú. Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ ìjà asín àti agẹmọ. Agẹmọ lòun lágbá, asín lòun lẹ́gbọ́n. Wọ́n jà títí wọ́n kẹ́jọ́ lọ sọ́dọ̀ Ifá. Ta ní Ifá ọjọ́ yẹn, Èkùrọ́ ní Ifá ọjọ́ yẹn. Ifá ní kí wọ́n rojọ́, oníkálukú kẹjọ́ wọ́n sọ. Agẹmọ ló kọ́ rojọ́, ó lòun làgbà kórógódó, oníjọ́ tóun dá ayé. Ni wọ́n ṣẹ̀dá ayé, ìjọ tí wọ́n dá àwọn ni wọ́n ṣẹ̀dá ilẹ̀. Gẹ́gẹ́ bí ilẹ̀ tí fẹ́lẹ́ tó lòun ṣe bí tẹ̀lẹ̀ jẹ́jẹ́. Òun lọmọ onílẹ̀ àtẹ̀ jẹ́jẹ́, àjòjì àtẹ̀ gìrìgìrì. Ó wá ní ká sípa mọ́ pé òun làgbà kórógódó. Agẹmọ ti rojọ́ tán asín nìkan bọ́ tẹnu. Àìṣàlàyé ọ̀rọ̀ ló gbé létè ìṣáájú. Ó lóun làgbà wọn oníṣẹ́ mi ṣe fẹ́ lókè lọ́wọ́. Ó rà pé oníṣẹ́ ti máa gbọ́. Onítajà máa ń pe ohun yẹn wá. Onítajà tí wọ́n fẹ́ pawó ni. Asín lóun làgbà ó lóun làgbà Agẹmọ. Ó nítorí ìjọ tóun dáyé kò sílẹ̀ láyé kórógódó. Ìjọ tí wọ́n dá àwọn kò sẹ́ni tó ṣẹ̀dá ilẹ̀. Ó nítorí ẹ̀ ìjọ tí ìyá òun kú òun ò rí bìsì ìyá òun sí. Orí lòun rò kú ìyá òun. So asín wá ní nǹkan tóun ṣe ń rọ̀ láti pé orí lòun gbé ìyá òun sí. Òkú ẹ̀ torí pé wọn ò tí ì dá ilẹ̀ nígbà tóun dé ayé. Agẹmọ ní ìjọ tóun dé ayé gangan lọ dálẹ̀ lòun ò ṣe lè rí fásitì orílẹ̀ yẹn ṣì sọ. Lòun ṣe lè tó máa rí díẹ̀díẹ̀. So nígbà tó wá rojọ́ yẹn tán wọ́n wá bí àwọn èèyàn jẹ́jà lágbá majority ẹ bá ń sọ sí àwọn èèyàn wá wò pé ìjọ tí wọ́n dáyé wọ́n tẹ̀ ti dá ilẹ̀. Ṣùgbọ́n ilé ó ní wọn ò dálẹ̀ nígbà tó ń dáyé ìyá òun gan wọn níbi sísí. Ẹni tí ó sì live láyé yẹn nígbà tí wọn ò dá ilẹ̀ tí kò tún níbi sì yá ẹ̀sìn débi wípé wá gbé òkú ìyá ẹ̀ sórí ó wá ba ara ẹ̀jẹ̀ ó fi ń rùn di ọ̀la ta fi sọ pé asíndé òun òde yẹn làgbà wọn kò ṣe wọn tó jẹ́ pé gbàjọ dé wọn dá so asín wá bẹ̀rẹ̀ sí ní ṣègbéraga pé torí ẹ̀ má jagbá mo ti kó lórí kí tí mo ti bá wọn ṣé mi má jagbá gbogbo wọn gbogbo ẹni tó ní mi sínú káwọn dìkẹ́mi di ó kájọ́ parí ní gbogbo orin láwọn tó mọ̀ gbára wa ló fi wá sọ wípé ta ní Ifá ọjọ́ yẹn Èkùrọ́ ní Ifá ọjọ́ yẹn Orlando ló sọ̀rọ̀ yẹn ṣùgbọ́n nísìnyí àwọn tó ní ọpọlọ nínú wọn wọ́n ti wá correct wípé ta ní Ifá ọjọ́ yẹn Ìkè ní Ifá ọjọ́ yẹn ìṣòníṣẹ́ àti tí máa fi mọ̀ yàtọ̀ bí Èkùrọ́ àti Ìkè tó bá fẹ́ wá correct ẹ̀kọ́ máa lo ọpọlọ. Èkùrọ́ náà ni Èkó náà ló fi máa ń ṣe. Ìkọ́ tí ẹ̀kọ́ náà sọ ni pé Èkùrọ́ ẹ̀ náà ló jẹ́. Ó lójú Èkó kò ṣe irú nọ́mà Èkùrọ́ bọ̀ ó lójú Èkùrọ́ bọ̀ Èkùrọ́ tó máa ń wá látòrí ọ̀pẹ yẹn. So Orlando sọ kọ́nàndó tó kú wọn correct bàbá wọn ò lè halẹ̀ mọ́ èmi lá fẹ́ ra halẹ̀ mọ́ a máa gbọ́dọ̀ aṣọ pé. àgbẹ̀gbẹ̀ yẹn social media ti fún everybody ní voice everybody ní platform. So tí o bá ti ṣe àwọn kankan tí kò correct you correct that person in love don't just say kíní ìkọ́ni kíní ẹ̀ tẹ́lẹ̀ wá bèrè pé kíní ẹ̀ wá sọ fún mi. So and I like to learn a lot that's from people that are sensible but if you come to throw me ma gbé wo àti ẹ̀yà ẹ̀ àtẹ́kùn gbogbo òdìlé ẹ̀ ló máa forí gbé pè so that's it mi ò hate oníṣẹ̀ṣe mọ́ mi ò hate àwọn afáàmọ̀ mi ò hate àwọn pásítọ̀ náà mọ̀ I still set my boundaries ṣá ní gbogbo nǹkan ẹ̀. Ìlànà àti fáwọn fans ni kàn fojú sọ́nà fún interview ní Mic Uncensored MIC Uncensored. Kò ṣe tàbí nìkan ló máa fojú sọ́nà fún kọ́ máa fi ojú sọ́nà fún live concert. Àwọn fans mi jẹ́ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Okay, my name is Dr. Sorry, boy, not brilliant. Kò sí wàhálà. My name is Dr. Oyinlomo Diamond Angeloma Wòlíì ọmọ tí ó dé tí ìlú. Ẹ máa fi ojú sí ọ̀nà fún live concert mi èmi náà wá kọ́ polówó ara mi náà tí mo fẹ́ ṣe ní July 16 ní Platinum Event Center lábúlé Ẹ̀gbá bá mi kí n Dr. Saheed Òṣùpá ló máa kọ́ mi lọ́jọ́ náà torí pé ó lọ́pọ̀lọ́ mo ṣe ń lò bí wọ́n bá ti lọ́pọ̀lọ́ mo máa ń like ẹ̀ so owó tẹ́ fi wọlé
table is 1 million naira. The other table is 500,000 and the last table is 300,000 naira. Regular ticket is 30k. 30k. Free for all musicians. So kékulé kó gbọ́ kó ṣe kíni. Ó sọ fún báwo ṣe máa rí tíkẹ́ẹ̀tì? Okay, kọ́ pé Ọlọ́run ṣe ẹ̀dá lọ lórí 08135798174. 08135798174. That's my P. Ọlọ́run ṣe ẹ̀dá lọ ẹ pé lórí fún tíkẹ́ẹ̀tì títí yẹn. Then ẹ̀yin tẹ̀mí nílé lóko Oyinlomo Diamond náà ló ti ń kí kẹlẹ́rì kan yẹn ọmọ tó ń sọtọ̀ ọmọ jẹ́jẹ́ Anjọ̀nú ọmọ pass tọ̀. Ẹ máa fi ojú sọ́nà fún interview mi lórí Mic Uncensored. Whatever I say here, everything I say here is uncensored. No filter, nothing. I'm gonna say it as it is. Eti money. Okay, kakala. Hello, follow Mic Uncensored. MIC Uncensored lórí YouTube àti lórí gbogbo ayélujára tí wọ́n bá wà. Thank you, Kachi. I love you. Ẹ̀yin olólùfẹ́ ètò Mic Uncensored. Mo gbàgbọ́ mo dẹ̀ mọ̀ pé ẹ gbádùn ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Oyinlomo Diamond, ọmọ tó ń sọ tí wọ́n sọ tán. Ẹ fojú sí ọ̀nà fún àkọ́tún ètò Mic Uncensored ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Kó tó dìgbà yẹn, ó dàbọ̀.